Adeniji under bridge. They took that way and parked under the bridge. It was pitch dark. They brought me out and they started using knife, cutlass, different things on me. Èèyàn wa ó ti dé, ó ti ṣẹlẹ̀, ó ti kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Eléyìí kì í ṣe wípé wọ́n ní wọ́n ń dọdẹ ẹ̀dì mọ́ o. Ní Yorùbá náà lọ́lọ́ tó bọ̀ wọ́n ní ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀. Eléyìí ti dé sílẹ̀ Yorùbá o. Gẹ́gẹ́ bí a ṣe ń pariwo ẹ̀, Ṣèyí Mákindé gómìnà Ọ̀yọ́ ó sọ̀rọ̀ sókè lánàá. Bẹ́ẹ̀ náà làwọn kan lẹ̀ Yorùbá náà ti ń sọ̀rọ̀ sókè. Arákùnrin tẹ̀ ń wò yìí, ara àwọn tí Ọlọ́run torí kó yọ ni ò lọ́wọ́ àwọn Haúsá yìí. Ní Èkó ní Adéníjì gangan under bridge Adéníjì náà ti ṣe àgbákò. Ó ní àwọn 9 ní ó ní ṣùgbọ́n òun nìkan lórí kó yọ. Ó ní wọ́n dín lọ́wọ́ lẹ́sẹ̀ lẹ́yìn tí wọ́n ti empower àwọn yòókù, tí wọ́n ti mú àwọn yòókù mọ́lẹ̀. Ó ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní try láti fi ọ̀bẹ géun lọ́rùn. Gbogbo ojú rẹ̀ náà lẹ̀ ń wò yìí. Yóò bẹ̀ tọ́ nísìn, ẹ̀jẹ̀ ló bẹ́, a lè má fi tọ́ rẹ̀ hàn yín, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ló jáde toró ní nínú òun pọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ti olójú kan ti bàjẹ́ bóun ṣe wà yìí. Ó ní òun nídìí láti rèé tọ́jú ara òun, ṣùgbọ́n àkọ́kọ́ sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún yín náà. Ó ti fẹ́ tutọ́ yìí báyìí. Ẹja sọ di funfun. Ọlọ́run lẹ̀ wọ́n o, ẹ sì lè mọ̀ rò wípé ṣé bí ṣáà lè sí ohun rẹ̀ lẹ́ni, ṣé kinní kan kí ló tí ò lè fẹnu ara rẹ̀ sọ̀rọ̀. Èèbò ló sọ á mọ̀ sí ohun rẹ̀ lẹ̀ láwọn apá kọ̀ọ̀kan níbi tá a ti mọ̀ wípé kò ní fún wa ní ìzù pẹ̀lú YouTube. Ẹ jẹ́ àjọ gbọ́ díẹ̀ síwájú ká tó wá ṣàlàyé Yorùbá. Boko Haram wà nílẹ̀ Yorùbá. Ládùúrú ariwo tá a pa. So they all rushed off and this is me. On my throat, my nose broken, my eye. Something is fundamental. My eyes, my mouth. I just want to, clean up and then look for medical attention. People, it is real. All the people I just talked about were northerners. These people have entered even Lagos State. They have entered Lagos. They have penetrated Lagos. They picked me up from that Lekki Ikoyi roundabout. That Ikoyi that links Lekki and Ikoyi, that bridge. That's where they picked me up. That kind of highbrow environment, that kind of prestigious, luxurious environment is where these people picked me. Now, my pity is to all the about 8 other passengers who they've carried wherever they are carrying, and they're going. Oh no, let's gbọ́ yẹn o. Níwọ̀n bá tẹ́lẹ̀ gbọ́, àwọn àbáyín àbásọ ní Yorùbá báyìí. N tó sọ náà ni pé ibi tán ti gbé àwọn yẹn. Ó ní wọ́n dín lọ́wọ́, wọ́n dín lẹ́sẹ̀ pẹ̀lú àwọn èèyàn 8 míì tí wọ́n ti rí àwọn yẹn mú mọ́lẹ̀. Ó ní ṣùgbọ́n òun nítorí àjẹsára òun dírá. Pé dí ọmọkùnrin ò tó ọmọ 40 something years lóhun náà bá bẹ̀rẹ̀ pẹ̀lú òun àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Nígbà tán rí pé gbogbo bọ́n ṣe fẹ́ mọ́ làwọn lọ́bẹ̀ lọ́rùn. Ó ní wọ́n dùn lọ́bẹ̀ gidi ni o. Ó ní kò wọlé. Ó ní ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìyà tán fi jẹun náà bá mú orí mọ́lẹ̀ náà bá ní ó dáa ẹ fi búùtù ẹsẹ̀ ẹ̀yìn 3 ẹ fi fọ́ lórí. Ó ní wọ́n sì gbìyànjú láti fọ́ òun lórí. Ó ní ibẹ̀ lòun ti rí gbogbo àpá yìí. Òun gbìyànjú ó lóun ti rí pé tóun ò bá tún ṣakíkanjú díẹ̀ síwájú sí fight one more right to become a champion ló wá sọ́kàn òun. Lòun bá ní ó dáa. Òun náà ní tóun fi dira nínú àpò kó tó di pé òyì kọ́njù ló ń bá náwó mú. Nígbà tó ti rí pé àwọn náà ti ń kánjú, wọ́n rò pé ibi táwọn bá ń dé yẹn òun ò ní pẹ́ kú, ló ń bá náwó mú ọ̀bẹ tó wà nù kíní, ló ń bá fi gún bí ló ń bá ṣáàjúwọ́. Èyí tó bá ń kún ó bá ń kún, èyí tó bá lójú ó bá lójú. Ó ní tó fi kóra wọn lọ pẹ̀lú ẹ̀jẹ̀ táwọn náà ó lòun rí pé ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló ń sáfi gbá escape o. Kọ́lọ́run ṣàánú wọn tó mú géńdé Ọlọ́run wá jáde báyìí wá sí testimony tó wá kìlọ̀. Wọ́n ti wà lẹ́kọ̀ọ́, wọ́n ń dẹ wá ní a sì kìlọ̀ títí tí ó ṣe wá jẹ́kọ̀ọ́. Wọ́n lè dé island rèé o, tán nìkan ní dá island o. Wọ́n lè dá island láyé tán bá tiẹ̀ ń ṣe lẹ́kọ̀ọ́ mainland ní gbogbo ẹ̀yìn mọ̀ mẹ́ẹ̀kọ́ tájọ mọ́ sọ́ngbà náà dà ẹ̀bọ bí o. Èèyàn ló jáde tó ṣẹlẹ̀ sí yìí o. Èèyàn ló jáde yìí o. Ẹ sì rí kàkà tí àwọn ọlọ́pàá tá a fi mọ́ rí àmọ́ retí wọn. Èèyàn tí ẹ gbọ́dọ̀ dúró dé èèyàn kankan nú eléyìí kó lọ dira fún ara rẹ ni, kó sáàjọ kó fi rẹ̀ pamọ́ kán mọ́ tún rèé mọ́ tún bá fa kéèsì mi. Torí Nàìjíríà à ń sọ fún yín pé ọjọ́ tí ó bá ṣẹlẹ̀ tán gbogbo ohun tí táwa ti rí tá a ti ń wòye rẹ̀ ọjọ́ tí ó bá bú jáde. My God.
This is just too much. Sunday Igboho pàpàjàre yín. Ó pàpàjàre yín. Ká fẹ́rù nǹkan báyìí náà ni a ṣe ń pariwo. A fẹ́. Yorùbá ẹ̀sùn ẹ̀sìn hàrùn. Ẹ mà káàbọ̀ lẹ́ẹ̀kan sí o nínú ìròyìn ọlọ́mọ ìlú tòní o abalálérè fìtá àmọ́ gbà wọlé náà lágbà wọlé o mo kí yín káàbọ̀ bó lójú ọjọ́ akú wíkẹ́ndì o só ń lọ létòlétò só ń lọ bá a sì kọ̀wé rẹ̀ só ń dojú ọwọ́ ilé ìta fi bẹ̀rẹ̀ lónìí àyà náà wà ń bí owó ń tẹ́ ẹ bá rí nínú abalálérè fi ojú wíńdò láti yọjú ojú fèrèsé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá la yọjú sí nípa ọ̀rọ̀ ti ọmọ Kọ́ya owó tí wọ́n ló ná tó sì jẹ́ pé ọlọ́pàá náà ló bá gbé dání àwọn ọlọ́pàá ti wá sọ̀rọ̀ lé lórí wọn ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí àwọn ó sì fi ìyà tó tọ́ jẹ ọlọ́pàá tó ṣerú ẹ̀ àti wípé ìdí iṣẹ́ ẹni láti mọ ni lọ́lẹ̀ ibi táwọn èèyàn sí post tán èèyàn sí ọ̀dọ̀ bàbá rẹ̀ náà ní kórè mọ́ sọ eleganza ṣùgbọ́n ó kú òun bẹ́ẹ̀ àmọ́ bó ṣe dọ́dọ̀ ọmọ tí wọ́n sì ń ṣe fídíò nípa orin kan tán ní ọmọ kọ wá àwọn àmọ́ bóyá ó gidi ni bóyá kì í ṣòwò gidi bóyá fake money ni ààbùn gbọ́ bí wàdí bá ṣe ń lọ bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní EFCC náà ti ránṣẹ́ sí ọmọ Kọ́ya ṣùgbọ́n fọ́nrán kan wá ń jà rìnrìn àmú ibi tí ọ̀gá ọlọ́pàá tẹ̀ wo ìtàn ti sọ̀rọ̀ wá bẹ́ẹ̀ náà láàmú fọ́nrán kan níbi tí àwọn kan ti gbé jáde tán ní àwọn ò mọ̀ bóyá AI ni bóyá òótọ́ ni fọ́nrán yẹn ṣùgbọ́n a gbọ́ ohùn ààrẹ Tinubu ń bẹ̀ kán tó di ààrẹ níbi tó ti ń sọ wípé ọ̀rẹ́ àwọn lọ Kọ́ya bọ́n bá nídìí owó ọ̀dọ̀ rẹ̀ náà mọ́ lọ ṣùgbọ́n nígbà tí àwa wo fọ́nrán yẹn a fojú inú wò ó pẹ̀lú iṣẹ́ wa tá à ń ṣe a rí wípé fọ́nrán yẹn ń jump bí ìgbà tán gé mọ́ra wọ́n so pọ̀ ni àwa àmọ́ bóyá lóòótọ́ láàrẹ Tinubu sọ bẹ́ẹ̀ àbí bóyá àbí táàrẹ Tinubu ti sọ wípé I go to Kọ́ya wọ́n wá wábì kan tán ti táàrẹ tún ti sọ wípé if I need money wọ́n wá jópọ̀ ó wá ń dàbí ẹni wípé wọ́n sọ pé if I need money I go to Kọ́ya family wọ́n jópọ̀ ní ìyẹn sùọ̀ torí iṣẹ́ tiwa ni ṣùgbọ́n àti ilé kọ̀ǹfàmù ẹ̀ báyìí nítorí ẹ̀ a nígbàgbọ́ mi ò tí ì nígbàgbọ́ nínú fọ́nrán ẹ̀ ó bá sì jẹ́ pé wọ́n lọ sọ́dọ̀ Kọ́ya rẹ̀ Igboho náà ọ̀rẹ́ ni òsì tí fi ń ṣèyàn láwọn yẹn wá ń lo fọ́nrán yẹn láti fi dẹ́bu ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ wípé ẹ mọ̀ retí pé wọ́n mú ìdájọ́ kankan jáde o pé wọ́n sàn wá excuse wọ́n wá àtàmọ́ ṣùgbọ́n àwọn ohun tí FCC ó ṣe bóyá wọ́n fòfin de ọmọ ṣùgbọ́n ẹ jẹ́ kán ṣiṣẹ́ ìwádìí musical video lọ́mọ yìí ṣe gẹ́gẹ́ bá a ṣe gbọ́ kì í ṣe pé wọ́n ṣe patí wọ́n náà ń ṣe musical video ni kì í sí ìṣòwò nìkan ní ó kọ́ lọ àìmọye àwọn musician yín náà ọmọ yín ti ń kọrin gbàgbós tán ti fi ṣe irú kìíní rí wọ́n máa ń kọ specimens sí lórí wọ́n máa fi ṣe fíìmù wọ́n máa fi ṣe míúsíìkì tán máa náwó ẹ̀rọ pòwó gidi náà ná ní mọ̀ pé lè tán lọ print ni ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ kọ specimen lé lórí tó bá jáde tó bá ní musical òun ṣe ń kọ́ ó kàn jẹ́ pé ọlọ́pàá tó lọ lò ń bẹ̀ báyìí tó kù ń di iṣẹ́ tiẹ̀ òun ló wọ wàhálà ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá pápápá. Good day, my name is Solomon Jobi, the first PRO. Today I just quickly want to speak to the issue of abuse of Naira concerning our police. One of our policemen attached to the Kọ́ya and the video has gone viral. The police came out yesterday. We actually condemned the act and we announced that the policeman has been identified and of course arrested, detained and subjected to disciplinary action. Many people are like raising eyebrow, attacking the police, dragging us up and down. We have done what we should as a responsible institution. Because the first instance the policeman was not attached to these boys. No, the policeman was attached to the company. So how did the policeman leave the company, the Ganza company, to come to that location to join them in filming? And it was even the descended so low to even carry bills and bundles of money for them on uniform. So it's unethical, it's unprofessional, and the police has acted accordingly. So we want people to understand that in the first instance, this policeman was never attached to them. He was never attached to them. So he left his beat. He went with them to wherever they had the shot, and he was captured on the video. And ó náà lẹ́gbọ́n yẹn o wọ́n ní n tó bá àwọn ojú ti ọmọ ọ̀dọ̀ àwọn ọmọ ọlọ́pàá tó wà ń bẹ̀ tí tó kó ń post ẹ̀ ṣùgbọ́n fídíò kan ara fídíò táwọn èèyàn ń pín kiri rèé o nígbà tí ààrẹ Tinubu lẹ́yìn bàtà ààrẹ Tinubu gorí oyè tán rè kí Kọ́ya ń lé tí ẹni tó jẹ́ àwọn security tó mú ọwọ́ ó fẹ́ mú ọwọ́ Kọ́ya kúrò ní ọwọ́ ààrẹ Tinubu gbá ọwọ́ ẹ̀ kó pé ó mẹ́rin tó dì lọ́wọ́ mú yìí ni ẹ jẹ́ àwájọ gbọ́ fọ́nrán tí amẹ́nulé tí wọ́n sọ wípé ààrẹ Tinubu níbọn bá nídìí owó ọ̀dọ̀ Kọ́ya náà mọ́ ń lọ ẹ jẹ́ àjọ gbọ́. I stand before you. Yes, I have my ambition. And when I need money, if I'm broke, I go to Kọ́ya. They will give me. And that's the best value for money. Otherwise,
tẹ́ gbọ́ lẹ́nu wọn ẹ̀ rí pé ó ń jump bí ìgbà kan tó pọ̀ ní ṣùgbọ́n ó jump kò jump òun làwọn èèyàn wá lò nísìn tó fi ń ṣe excuse pé kéèyàn tó lè sọ bẹ́ẹ̀ pé ṣé ọmọ Ọkọya náà wà á mú ṣé ìyẹn ò ní kọ́lọ́pàá wọn ṣiṣẹ́ wọn jẹ́rìí ọlọ́pàá Nàìjíríà wọ́n ṣiṣẹ́ wọn rí ó dá o àwọn ò ní rí jù bá ń lọ. ṣùgbọ́n lọ́dọ̀ tí eléyìí ṣe excuse pé kán wọ́n ṣiṣẹ́ wọn déédéé rọ àwọn èèyàn ń lò láti fi sọ̀rọ̀ sí ààrẹ Tinubu ni ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ohun tí àwọn ọlọ́pàá ó ṣe lọ́dọ̀ tí àmọ̀ pa àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ wọn déédéé tipẹ́ wọ́n sì tún ṣe eléyìí náà ajẹ́rìí wọn àmọ́ retí VDM náà ti sọ̀rọ̀ ó ní wọn bí ọlọ́pàá kankan dá ó ṣe kí ni ó àrẹ́sì ọmọ Ọkọya òun ni kí ló dé ókè o ìṣègájú Nàìjíríà for you. ṣùgbọ́n èmi mọ̀ pé ọmọ Ọkọya lẹ́ excuse torí fídíò ló fi ṣe ẹgbẹ́ akọ́ ń bẹ́ẹ̀ ẹja dọ́dọ̀ Sowore ń lọ airport ni ló bá pàdé àwọn ọlọ́pàá lójú ọ̀nà pé kí lẹ́yìn ṣe lọ́nà airport kò yẹ kọ́lọ́pàá wà lọ́nà airport mo ní mi ò gbọ́ rí ẹ̀yin tẹ́ ẹ̀ mo fi ẹ gbọ́ ṣé kò yẹ kí ọlọ́pàá wà lọ́nà airport wọ́n ní wọn ì sí lọ́nà airport mo ní kí ló dé wọ́n ní òfin mo ní àṣẹ gbogbo country àbí Nàìjíríà nìkan wọ́n ní wọ́n ì sábà sí lọ́nà airport ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ mòfin so wà ní constitution bẹ́ẹ̀ ṣùgbọ́n Sowore ó wind down ó sì sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí hàn bí ìgbà tó lé ọkọ̀ lójú títì gan ni pé ẹ jẹ́ ń kọjá ẹ bá ń ṣe ókè ẹja gbọ́rọ̀ lẹ́nu Sowore. I know the park. Now they cause traffic for roads. We don't need this traffic. This is the airport to this is the airport road. I know the park. Come on for roads. I know the park. Go bring your commissioner. I know the park. I know the park. When I come up for roads. You too. tẹ́gàn ní anytime any day mo respect bọ̀bọ̀ ìyọ́ lọ́hùn ọba kò sí nǹkan mi ju wípé kò rán èèyàn lọ yóò sọ mo rò pé ìkànnù wọn ti dà mọ́ ó yà ní ẹ fílẹ̀ ẹjọ́ mọ́ ọba tiẹ̀ lọ kó mọ̀ kó bá wọn o ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì rẹ̀ àmọ̀ bóyá àṣẹ ẹ̀lẹ́gà làwọn eléyìí náà ṣe ń bẹ ṣùgbọ́n a ní ìdí àwọn tó mòfin débì pọ́ìntì yìí ń mọ̀ débẹ̀ ẹ̀yin tẹ́ ẹ mòfin Nàìjíríà débì ẹ mọ̀ sọ pé òfin Nàìjíríà ò wọ́ọ̀kì mọ́ o ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ ó lè mọ́ wọ́ọ̀kì dọ́dọ̀ àwọn alágbára o lọ́jọ́ tó bá ti mọ́ ọmọ mẹ̀kúnnù tàbí ntán mọ̀ fẹ́ fìyà jẹ yóò wọ́ọ̀kì o mọ́ replace yẹn lọ́wọ́ o lórí Sowore eléyìí ó ti di ẹran yíyí lọ́wọ́ wọn ni ó ti di egun ẹran mọ́ wọn lọ́rùn ni kò sí ntán fi ṣe mọ́ lọ́rọ̀ kan ẹjọ́ ẹ bá ń wá òfin ìjáde ṣé wọ́n ní ọlọ́pàá ìdúró ní ọ̀nà airport ni kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ wọ́n dira ogun di gbogbo ẹ̀ láì ṣe pé wọ́n ló lè débẹ̀ torí pé wọ́n ń ṣẹ́kì mọ́tò àwọn èèyàn sì mọ̀ pọ́ náà bẹ̀yẹn làwọn èèyàn gbà travel wọ́n á delay flight ẹlòmíì ntàn tí ó tó yẹ kán wá kiri náà mọ̀ wá kiri inú ẹrù ẹlẹ́rù nínú gbogbo ògbóró rí ìyàn yẹn mú ó dáa ṣùgbọ́n tó bá jẹ́ pé intelligence wà tó fi ń wá ìyàn yẹn agbọ́n yẹn ṣùgbọ́n kì í ṣe kán máa dá gbogbo mọ́tò dúró ẹ bá ń wá ní òfin jáde. ó dáhùn Atlanta níbi tẹ́ ń wò yìí ní Amẹ́ríkà ní gbogbo ẹ̀yìn tiwa tó wà ń bẹ̀ ìyá bàbá kan tiẹ̀ sọ wọ́n ní ó snow ní Georgia ṣé Atlanta Georgia náà ni àbíbò míì wọ́n ní ó ti pẹ́ díẹ̀ tí snow tó ti rọ̀ bí òjò ń bẹ̀ ẹ̀ mú ní ṣé wọ́n tún ṣe party snow ni tí gbogbo wọn wá sí bọ́ta tó dàbí ẹni pé wọ́n rí snow rí mo ní bí ṣe wọ́n rí nu àní àwọn èèyàn wọn expect snow kì í sọmọ Nàìjíríà nìkan ló fẹ́ rí snow àwọn bá wà ń bí náà tí ò bá ti snow lọ́dún náà báyìí ìwọ̀n dàbí pé àsìlò ìbò ni ṣùgbọ́n lọ́rọ̀ kan o ẹ̀kọ́ àmójúbà snow ní Atlanta o wọ́n ní ó rọ̀ gan débi wípé gbogbo títì ló dí mo ní eléyìí ṣe snow kò irọ́ tó ṣe snow lélẹ́yìí wá o snow ṣùgbọ́n ẹ sápò àmójúbà ẹ̀kọ́ ara yá ẹ mọ́ ìdúrà ara yín ẹ̀yin náà ẹ bá snow pàdé lọ́dún yìí wọ́n ní wẹ́dà wọ́n ní kì í ṣe gbogbo ọdọọdún náà máa ń rí snow inú Amẹ́ríkà náà sì wà ẹ̀ka ẹ̀ mọ́ rò pé gbogbo ìlú òyìnbó ní snow ti ń fọ́ọ̀lù àwọn ibìkan wà tí snow ìfọ́ọ̀m bẹ́ẹ̀ o tó ti ẹ̀ tipẹ́ tó ti fọ́ọ̀m bẹ́ẹ̀ snow inú freezer ni gbogbo wa wà lọ́tẹ̀ yìí kò sì sí bẹ́ẹ̀ ṣe pẹ́ ń lo òyìnbó tó afẹ́ni tí ò bá fẹ́ rí snow tí ò like ẹ̀ naturally inú èèyàn máa dùn bóyá ìyín. ọ̀dọ̀ ẹja kò ń bẹ ẹja dọ́dọ̀ àbàbà CSI Sunday Igboho ṣá tí ìròyìn kan tó jáde ìròyìn fògànà ìròyìn fèkì ara ń ta mẹ́nubà nínú ìròyìn lónìí o òun rèé o táwọn kan máa gbé ìròyìn fèkì àwa ò ní gbà o in fact ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe gbé wa kalẹ̀ ara ń tọ́lọ́run fi gbé wa kalẹ̀ nù wípé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àwa máa jẹ́ àpẹẹrẹ gidi fún èèyàn fún àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ pé kò dìgbà téèyàn bá gánìṣì ẹ̀ tó parọ́ tó gbéròyìn fèkì tó fi táìtù tí ì ṣe tó sọ ń pa rẹ̀ tó fi sórí kínní tó sáfẹ́ fi kó èrò jọ torí yóò gbowó kì í ṣègbà náà lẹ tó lè kógojá
ẹ mọ́ gbéròyìn gidi torí ẹ̀ láṣẹ ní abala kọ̀ǹfàmù ẹ̀ kò sí nǹkan kan tó ṣe bàbá Sunday Igboho nǹkan kan ò sẹ̀mí ẹ̀ ó kú ó ṣe kìíní oníjẹ̀bá hàn ẹ bá ń ṣe òun ọ̀lẹ̀ wọn àti Koiki ẹ bá ń ṣe òun ọ̀lẹ̀ jàre kárí bàbá Sunday Igboho. ṣífù lélẹ́yìí ṣífù wọ́n dẹ̀ ní wọ́n náà tàyín jáde láyé lórí Facebook kílẹ̀ ẹ̀ ń jẹun lọ́wọ́ ni. èmi jẹ́ ló jíjẹ lọ́wọ́ ni. níjọ́ Friday ṣẹ́rí time ṣẹ́rí date ẹni Friday 10th January 2025. ok. mo ń lo ẹ̀fọ́ mẹ́bà lọ. ẹ lo ẹ̀fọ́ àtẹ̀bà. ṣé pé orúkọ yín kàn ń tajà báyìí nísìnyí bàbá mi. ó ga jù bàbá. ó dà ẹja fílẹ̀ kẹ́ máa jẹun lọ ẹ̀yin ọmọ Yorùbá ẹ fọkàn yín balẹ̀ ara bàbá le dáadáa kò sí nǹkan kan tó ṣe bàbá. ó kó larọ tá le. àdúgbò ẹ̀fọ́. ọmọ ara nílẹ̀ mo ń gbé jábọ̀ láìpẹ́ yìí. ó dà ẹja fílẹ̀ bẹ́ẹ̀ bàbá ó dà. lẹ́yìn Jésù kò sẹ́nìkan o ọba mímọ́ lọ́ba tí mò ń sìn lẹ́yìn Jésù kò sẹ́nìkan o alágbára mo mọ orúkọ rẹ̀ àwọn náà tún kọ àpáta ayérayé ṣe ibi ìsádi mi jẹ́ kí omi ń ẹ̀jẹ̀ tó sàn láti ìyá rẹ̀ tó sàn láti ìyá rẹ̀ ṣe ìwòsàn fẹsẹ̀ mi. àwọn náà ló tún kọ gẹ́stímánì ibẹ̀ ni Jésù ti gbàdúrà fún mi. ẹ̀mí fẹ́ gùn mí. gẹ́stímánì ibẹ̀ ni a ti fòpin sí agbo ìkorò tí mo fi wà láyé. bí ayé àtọ̀run ré kọjá ọ̀rọ̀ rẹ̀ ta ló kọ òun láti wọlé lónìí kì í ṣe èèyàn kan ló kọ o ṣùgbọ́n ẹ lè dárúkọ lára àwọn tó kọ náà ìjọ wo gangan ló kọ ìjọ kan ló kọ òun náà ló kọ òkè mímọ́ òkè agbára òkè ìṣelógo bàbá yóò mú lérí iṣẹ́ òkè ìdáríjì òkè ìràpadà òkè ìwẹ̀nùmọ́ bàbá yóò mú lé gbà lẹ́tà ayọ̀ rẹ̀. orin ń bẹ níkùn mi àwọn orin rèé àwọn orin ìmísí orin ẹ̀mí mímọ́ àwọn wo ló kọ kwaya wo ló kọ legend náà bàbá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa orin pé ṣọ́ọ̀ṣì kan ń kọrin o wọ́n ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ayé ìsìn tán new generational source ti dé ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n kó gòjà torí bẹ́ẹ̀ bá gbọ́ orin lẹ́nu àwọn youth wọn. Take control, my redeemer, take control. Wọ́n sọ fún mi mo ní ọmọ ibi tán bí àwa sí nìyẹn. Ó tó di pé àwa náà kó ń bẹ àwọn aláṣọ ara ṣùgbọ́n kan àwa ò kó ń bẹ torí ibi tán forí tiwa sọlẹ̀ sí nìyẹn ibi tán bí wa sí nìyẹn. Ṣé ń fún yín lórí ìjò kérúbù àti sẹ́ráfù ní ṣọ́ọ̀ṣì hùn ṣùgbọ́n wọ́n dán ọmọ yàtọ̀ láàrin gbogbo kérúbù àti sẹ́ráfù. Ta ló kọ́ ẹ bá ń kọ́ sí bẹ́ẹ̀ bá morúkọ àwọn tó kọ́ mo lé èèyàn méjì kan ìkànnù wọn ti ń kọ jùjú ní ìsìn obìnrin ni mo lé èèyàn méjì kan tí mo fẹ́ kẹ́ ẹ bá ń dárúkọ nù wọn ẹni tó bá mọ̀ wọ́n délé tó lọ sí INEC pàápàá jùlọ ìwọ tó lọ san yà mo ti ń já yín sí jù ó dá o láti ṣe assignment wa lónìí ó ní orin àkọwọlé wa ta làwọn legend choir tó kọ́ ó náà látún fi ṣe iṣẹ́ àmúrelé eléyìí tá a wá fi iṣẹ́ àmúrelé lánàá tó jẹ́ assignment wa bàbá wa àìké da èrò náà kọ́kọ́ kọrin yẹn èmi gan ọmọ lèmi fọkàn sí ṣùgbọ́n wọ́n wá gbé ní débẹ̀ nú kọ́mẹ́sẹ̀sẹ̀ mo wá ní òótọ́ mọ̀ ní bàbá àìké da èrò bàbá ló kọ́kọ́ kọ́ kó tó wá di pé ọmọ gan tó ń jẹ́ Paul Play da ìró kó tó wá kọ USA ló wà ní ìsìn adúpẹ́ orin yẹn lámìlaka ọmọ gan látọ̀rọ̀ ọmọ ni ògo yẹn ti jáde gan bàbá lógo tiẹ̀ o ògo òṣùpá ó yàtọ̀ sí ògo ìràwọ̀ o ṣùgbọ́n ṣe rí orin mo soríire o ẹlẹ́dàá mi mo dúpẹ́ o ọmọ gangan ló tan ìràwọ̀ yẹn gan gidi kárí ayé adúpẹ́ lọ́wọ́ láwọn lẹ́jẹ̀ndì wa ní ànímọ̀ fún wọn ṣeré bóyìnbó ṣe ní tíì làwa náà lẹ́kọ̀ọ́ bóyìnbó bá mu tíì àámùkọ́ ní lẹ́jẹ̀ndì tiwọn àá náà ní tíá wọ́n sì fìgbà kan gbé àwọn lẹ́jẹ̀ndì tiwa gẹ́gẹ́ rí àwa làmọ́ gbé tiwọn ẹ jẹ́ káwa náà ká gbé tiwa lárugẹ
ara tó ń pè lómìnira nìyẹn òmìnira gangan nù nígbà tó bá ń fi onífújì ṣe yẹ̀yẹ́ tó ń falápàlà ṣe yẹ̀yẹ́ tó sì jẹ́ wípé àwọn oní hip hop nìkan ló ń gbé sórí irọ́ bẹ́ẹ̀ bá gbọ́ orin fújì délẹ̀délẹ̀ ẹ mú èdè kúrò èdè ò ṣe é yọ kó ń bẹ torí èdè yẹn gan ló ṣe kókó ẹ fẹ́ tí inú jọ gbọ́n tó ń sọ torí bẹ́ẹ̀ bá gbọ́ ráàpù débì kan náà ẹ rí i pé ráàpù dùn ṣùgbọ́n ẹ lọ gbọ́ fújì kẹ́ ẹ wo ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ kẹ́ ẹ wo bó ṣe ń play àwọn tunes gbogbo àwọn ẹ rí i wípé èdè ló kàn yàtọ̀ orin is the same throughout the world is a universal language tí gbogbo ayé gbọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn náà ní legend tí mo gbìyànjú àti sọnù ibà ròyìn náà ni ó legend lánàá ibà legend yín rè ibà ròyìn náà ni ibà kéde fún gbogbo Yorùbá lè sàn káfàtà èmi náà ní ibà gbáǹkọ́bí ẹ lè pè mí ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajénímú ní pẹ̀kọ̀rọ̀ ẹ tún lè pè mí ní ibà kanjú abẹ́ǹkò èmi náà ní ibà sanáwọlé ibà sísọ lójú eégún ibà alálàyé ibà ọ̀pàpà parada àyà parada òdọ̀gá rẹ̀ Ọ̀gbẹ́ni Bobby náà mọ̀ parada yóò dà àyà sótìyé yín báyìí bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà tíkúmíọ́ ti kú ìrìn gẹ́nìgẹ́nì tíkúmíọ́ ti kú ìrìn gẹ́nìgẹ́nì àwa náà là ń jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ni kì í ṣe èèyàn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o nísàn kan náà àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn tá a ti mọ́ domi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù abala tá a ti mọ́ sí ilẹ̀kùn tá a mọ́ kan lẹ̀kùn yìí pé ó yá ẹ bá a sílẹ̀kùn ibẹ̀ la fẹ́ gbà wọlé ojú ibi tá a mọ́ gbà wọlé sí a lè pè ní ilẹ̀kùn àgànràndì a lè pè ní kẹrànmọ́jẹlé ṣùgbọ́n ilé ìtẹ́ rí inú lérèfé yẹn ojú wíńdò láti yọjú lójú fèrèsé láti yọjú tá a fi wọlé sí abala lérèfé ẹ̀ nípò bẹ́ẹ̀ jọra wọn fèrèsé lérèfé ayọjú lójú wíńdò ní àdàtọ̀nù lónìí o kẹ́ mọ́ sọ pé Ọ̀gbẹ́ni Bobby àrò òkú yìí ó yá lọ tààràtàrà sínú àwọn àkórí ìròyìn àkọ́kọ́ tá àkọ́kọ́ mú bẹ̀ báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakọ́ àkọ́kọ́ mú ọ̀dọ̀ àwọn ọlọ́pàá là ń lọ àá náà ti mọ́ tẹnu mọ́ torí ẹ̀ láṣẹ ní abala kan tá à ń pè ní abala kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ gbogbo òròyìn tá bá ń sẹ́ǹdì sí ọ mo sì dúpẹ́ wípé bẹ́ẹ̀ mi ṣe mọ́ kọ̀ǹfàmù ẹ̀ fún yín lẹ́yìn náà mọ́ kọ̀ǹfàmù ẹ̀ fún mi àìmọye ìròyìn náà láti mọ́ lò ń bì ìròyìn míì lè ti pẹ́ ẹ sọ fún wa pé ìròyìn ti pẹ́ o bá a bá mọ̀ á ṣe àtúnṣe bá a bá mọ̀ àwa náà ní àtúntún mú wá ní ká lè fi kẹ́kọ̀ọ́ abala kọ̀ǹfàmù ẹ̀ àwọn ọlọ́pàá yarí báyìí Nàìjíríà wọ́n sọ wọ́n gbéná wojú everybody pé ìwọ tó pera rẹ ń blogger ìwọ tó pera rẹ ní journalist àpàpàǹdodo tó lọ school tó wádìí ọ̀rọ̀ tó kàn ń gbé wọ́n ní torí ẹ̀ làwa ṣe máa pariwo allegedly ó dà pé ẹ fún mi ní oyè tuntun ibà allegedly ẹjọ́ ẹ bá ń fi sí torí tí ọlọ́pàá bá bẹ̀rẹ̀ iṣẹ́ lóòótọ́ tí ìbá ṣe wípé n tó dé tó ní ká wá wò ó ọlọ́pàá Nàìjíríà wà lára àwọn ọlọ́pàá ẹni mo ti ń yìn wọ́n nínú ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ ní tó dé lóní ká wá wò wọ́n ti kẹran mérò ni ọlọ́pàá Nàìjíríà ológun Nàìjíríà àmì orí ilẹ̀ Nàìjíríà wọ́n ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ní gbogbo àgbáyé tẹ́lẹ̀ àwàdé bá ń tán pè ní mọ̀pó gidi kì í sàn mọ̀pó tán ti di gbàrọ̀gbùdó mọ̀pó gidi adé bá wọn amọ̀túmọ̀ ẹ̀ àwọn ìyá wa náà mọ̀túmọ̀ ìtumọ̀ ọlọ́pàá ń gbà náà wọ́n yìí ṣe rádaràda gbogbo tó dé lóní káwá wò ó ṣùgbọ́n síbẹ̀ náà mo máa ń tẹnubọ́rọ̀ kan pé ẹ mọ́ kó wọn pọ̀ ẹ mọ́ kó gbó wọn pọ̀ ṣé ẹ rí òfin wà Nàìjíríà o tán bá ní kán mú ẹnu kán bẹ̀rẹ̀ sí mú òfin kán bẹ̀rẹ̀ sí ní mú kán máa fi mú àwọn èèyàn wọ́n ọ̀daràn pọ̀ Nàìjíríà pàápàá jùlọ lórí kán máa gbé fake news mo sì máa tẹnu mọ́ à ń jáde òmìnira àbáfẹ́ criticize ìjọba kò nílò pé ká gbé fake news àwọn ìyá kan tẹnu bá mi nǹkan fẹ́ sọ̀rọ̀ já ni ṣùgbọ́n àkótí tó láti sọ̀rọ̀ já wọ́n tẹnu bá mi lórí ọ̀rọ̀ Lámìdé ọmọbìnrin tí wọ́n mú tán ló ṣépè fún ọlọ́pàá tán ló ní ọmọ Tinubu ó kú ẹ mọ̀ pé mi dúró lórí stand mi mo ní kò tọ́ bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n ti gba béèlì ẹ̀ àwọn nǹkan kan wà tẹ́ ẹ bá mọ òfin èmi mọ̀ wọ́n bá ń bẹ̀ èèyàn kan lè dédé jáde sórí ẹ̀rọ ayélujára wọ́n wà máa sọ gbọ́ yìí sọ yìí ìròyìn fọ́gànà even kò ní wọ́n ní ṣé ìwọ gan kọ̀ǹfàmù ẹ̀ torí ẹ̀ ni mo ṣe máa ń sọ pé àwa gbọ́ ni àgbà ẹ bá ń fún lóyè tuntun àwọn oyè tẹ́ fún mi pọ̀ ibà allegedly ibà àwa gbọ́ ni àgbà àwọn fún ìròyìn kóníkálùkù náà máa regurgitate ẹ̀ ṣùgbọ́n àwa gbọ́ ni àṣekíni àgbà
ṣe rí èèyàn máa gáìdì ara ẹ̀ ni òfin Nàìjíríà fẹ́ lójú débi pé ọjọ́ tó bá fẹ́ fi mú èèyàn wọ́n ṣe iṣẹ́ ẹ̀ débi wípé gbogbo wọn rò pé mélòó ló mọ̀ wípé òfin kan gbé fake news criminal case ni kò sì dá tí ò dá ò dá nítorí àwíjàre kí tó tán lẹ́nu à ń bọ̀ inú àmú fọ́nrán wọn wá fún yín àwọn ọlọ́pàá àwọn èèyàn tí ẹ̀ ń sọ̀rọ̀ sí wọn pé kìnnìkan ṣùgbọ́n wọ́n fẹ́ fètí ara yín gbọ́ wọ́n fẹnu ara wọn sọ àwa náà fètí ara wa gbọ́ arákùnrin tán mú àwọn àkóńbẹ́ á lọ sí inú ìròyìn kan náà ṣé rí àwọn kan wà lórí YouTube bọ̀bọ́ kan wà ní Germany wọn ò ní dárúkọ ṣùgbọ́n orí YouTube ló wà ọmọ Ìgbò ni kò sí fake news tí ìgbé bẹ́ẹ̀ bá wá padà lọ wo fídíò ẹ̀ wà rí pé ogun tí ń sọ àtàmọ́ ni ó wà lára àwọn tó gbé fake news sí INEC chairman ṣé ẹ rí èmi ò sọ pé INEC chairman ń ṣe dáadáa o pàápàá jùlọ nínú last election ṣùgbọ́n kéèyàn díìdì wà pákéjì fake news wọ́n sì ní bob wọ́n sì ní máa yẹn ti kú gbogbo ọmọ Ìgbò yẹn ló dé gbé wọ́n dẹ̀ ní máa yẹn ti kú gbá mi máa jókòó báyìí máa rò pé sí àwọn tán láwọn ń wá ipob náà rí sáwọn tán láwọn ń wá òmìnira àti jáde kúrò nínú Nàìjíríà náà rí fòótọ́ ṣe àwọn wá òmìnira òmíì pé ká mọ pákéjì irọ́ mo ti máa tẹnu mọ́ kì í ṣe torí ìtàwọn ọlọ́pàá yìí nìkan máa yẹn ò tí kú àmúfọ́nrán ẹ̀bọ INEC chairman Muhammadu wọ́n tún sọ débi wípé wọ́n gbókùú ẹ̀ wọnú Nàìjíríà ní kínní mo rí ẹ̀ mo ṣe mú fọ́nrán kan wá fún yín pé ẹ bá wa kọ̀ǹfàmù ẹ̀ wọ́n ló ti kú o lánàá pé àwọ̀ ò ẹ kọ̀ǹfàmù ẹ̀ fún wa o tó ò bá ti mọ̀ káwa kéèyàn náà wàá gbé kó wá ní ó ti kú o kínní àìmọye àwọn èèyàn tó fi kínní ẹ̀ ránṣẹ́ sí mi pé ẹ gbọ́ ẹ bá wa kọ̀ǹfàmù ẹ̀ só ti kú mo wá lè kọ̀ǹfàmù ẹ̀ fún yín ní ìsìn àmú fọ́nrán ẹ̀ wá torí another 126 billion ló náà ń béèrè báyìí fún àjọ INEC àmọ́ mbẹ́ kò ní í dọ̀la àwọn kínní ìwọ́nú ara wọn ní jẹ́ àsòdodo kásòtítọ́ ẹjẹ́ adó lórí òtítún tá a bá mọ̀ ní ká mọ́ sọ wọ́n ti fẹ́ ti èmi náà sírú àwọn nǹkan báyìí lórí ẹ̀rọ ayélujára ìrí bàbá kan lórí show wa n ò ní dárúkọ èèyàn kankan bàbá yẹn kan wọ́n máa ń pè wọlé bàbá yẹn kan dé lọ́jọ́ kan ni ó ní ó lè ní pírẹsidẹ́ǹtì yín kinní kan òun lè sọ gbangba pé ó lè ní ẹni tẹ́ bá wo live show lọ́jọ́ yẹn mo wá ní bàbá ẹ̀yin gan mọ̀ ju àwa tá à ń gbójú wa síta lọ ṣé ẹ lè oblige kẹ́ wá sórí program kí n gbé yín wá wọ́n ní bẹ́ẹ̀ ni lọ́jọ́ wo ni mo bá dájọ́ mo ní ọjọ́ kejì tó ṣeé ṣe wọ́n ní ọjọ́ wọn ló ṣeé ṣe mo ní ẹ gbójú yín síta o torí wọ́n ń tì mí pé kí n sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn pé pẹ́sidẹ́ǹtì ó lọ jalè olókòwò kinní kan jẹ èmi ò sì ní fáàtì ẹ̀ gbogbo wọn kó jẹ yìí náà gbogbo wa la mọ̀ pé gbogbo wọn ń kówó jẹ pàápàá jùlọ àwọn olóṣèlú ìka àwọn òjèlú yẹn àwọn náà sì mú wọn ìjọba náà mú ètò tó lè mú bó ti jẹ́ wípé ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà gbogbo wọn ọwọ́ wọn ṣùgbọ́n fáàtì wípé pírẹsidẹ̀ntì yín kówó jẹ pírẹsidẹ̀ntì tiẹ̀ náà ni ṣé ẹ lè wà fún wa bàbá bá ní rárá o òun ò lè gbójú òun sójú kínní o òun tó ń lọ Nàìjíríà ní next week mo bá bù ẹ̀rìn mo ní ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n sí ẹni tí ò bá lo ọpọlọ tán ló lè lèèyàn tí wọ́n náà ń bọ́ pariwo olè tó sì wà jẹ́wọ́ náà mú pé kó wá mú ẹ̀rí jáde ọmọ kálò lónìí tí n bá ní irú nọ́mbà bàbá yẹn lọ́wọ́ tàti ẹ̀ ní mo mọ̀ gan ẹni tí mi mọ̀ rí mi ò mọ̀ orí prógráàmù náà láti pàdé o káni ẹni tí mi ò mọ̀ ni àmì kálẹ̀ ẹni tí mo mọ̀ ni yóò dì náà mi o yóò lóun ò sọ̀rọ̀ ẹ̀ àbí kó lóun náà gbọ́ ni ẹ jẹ́ ká ṣe rí èmi ò ní gbàkéèyàn kankan tì mí sí kinní o torí àwa là ń gbójú wa ta tí ìwọ́n bá tiẹ̀ wá rè ṣe kéèsì yóò ṣe kéèsì tó tí ó ṣe kinní kì í ṣe kéèsì pé wọ́n ní sọ bẹ́ẹ̀ ìwọ náà wá sọ bẹ́ẹ̀ àwọn èèyàn gan wọ̀ pé dìdìrìn ní ọ́ báwọn ṣe rò pé ó lọ́gbọ́n tó àṣọ ò tiẹ̀ ní fáàtì tó ń sọ wọ́n àmọ́ jáde wọ́n àmọ́ ìbù tí ń bá ń ka kọ́mẹ̀ntì gan àìmọye kọ́mẹ̀ntì ni mo máa ń ré dànù ó lè lèèyàn kan ó jí owó báyìí èmi ò ní fáàtì ẹ̀ ọjọ́ tó bá ní kí n mú ẹni tó sọ bẹ́ẹ̀ wá pé ṣé bí wọ́n ló sọ bẹ́ẹ̀ kébì náà wá ní èèyàn kan ló sọ bẹ́ẹ̀ nínú comment section wọ́n á ní ó lọ provide ẹni tó sọ bẹ́ẹ̀ èèyàn mélòó ni mo mọ̀ tí mo mọ̀ lé wọn nínú comment section
bá a bá dé ní tọ̀ǹgàn tán ṣe fún ta lọ́lọ́run náà wọ́n lè ṣe fún olúwẹ̀ wọ́n ṣe fún ta lọ́lọ́run ta ló sọ fún ọ pé èèyàn yìí ṣe báyìí ó ní ẹni tó sọ bẹ́ẹ̀ ta lọ́lọ́run ní òyọjú at the end of the day ẹ jẹ́ àmọ́ fọlọ́ sí kìíní yìí o allegedly ẹ mọ̀ bá ń fi kún ibà allegedly ibà akítúni ibà àwàgbọ́ni àgbà à ń bọ̀ lórí ti Muhammadu ibi tó ti ń bèrè 126 billion fún 2025 mo ní billion sáà ń fò káàkiri Nàìjíríà ó dá àwọn ẹja kò ń bẹ́ẹ̀ já wá sáré dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ o níbi tá a ti gbọ́ wọn ní àwọn kan mọ̀ tún ti kóra wọn jáde tán láwọn ò gbà mú ní sàráàlú ni ṣé Yorùbá ní àwọn wo ni ṣé Fúlàní ní àwọn wo náà wọn ò fọwọ́ sí gbogbo ayé tí ń tunú lọ́tún lọ́sì pé àti ẹ̀dùpẹ́ young person náà yàn bẹ́ẹ̀ ó tún kàwé Canada ní gbé ọ̀gá tún ní Canada bẹ́ẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní àwọn afọbajẹmọ̀ ní o mo ní kí ló dé wọ́n ní èèyàn kan làwọn fẹ́ Gbádégẹṣin kinní kan mo ní ṣé bí gbogbo yín lẹ́jọ́ fẹ́nu kò wọ́n ní rárá àwọn ò mọ̀ sí mo ní ó dáa wọ́n wà tún jẹ́ àwọn tèmi lábò torí èmi náà fi léde lánàá wípé ẹ wá o ẹ bá wa kọ̀ǹfàmù arákùnrin yìí o sóun gangan ni gbogbo ayé fẹ́ kó mọ̀ jẹ́ pàtó mọ́ gbọ́rọ̀ pé wọ́n lọ ń ṣe kéèsì wọ́n lọ ṣe kéèsì wọ́n ṣe kinní kan mo ní àfẹ́yùn mọ́ o kán tí ẹ̀ yan ọba pé a yan ọba kí gbogbo ayé sì fọwọ́ sí kí gbogbo èèyàn sì gbà bẹ́ẹ̀ kí wo ní controversy ojoojúmọ́ à ń bọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n wọ́n ní ẹni Ọlọ́run fẹ́ ni gbogbo èèyàn fẹ́ ó dẹ̀ jẹ́ kó ń bẹ̀rẹ̀ já wá ká sáré tètè ká tara ṣàṣà ká dé inú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé kí ló dé tó jẹ́ wípé USA ló máa sọ bí Nàìjíríà ṣe máa ná owó lóòótọ́ àwọn náà bá wa gba owó ìpadà lára owó tí Diezani jí kì í sì ṣe Diezani nìkan ní jí owó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó jí owó lókè òkun àgbọ́ tí Abacha ń gbà náà tán gbà padà ó sì wá jẹ́ owó ìgbà tó bá ti wá bá Nàìjíríà gbowó padà wọ́n mọ̀ sọ wípé báyìí ní kẹsẹ̀ náà báyìí ní kẹsẹ̀ náà kí ló kàn wọ́n bẹ́ẹ̀ wọ́n gbé amójú ẹ̀rọ kan wá iléeṣẹ́ channel ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ ṣeun ló ṣe àwa náà wá rí i pé yóò wúlò nínú gbogbo ìbéèrè tá à ń béèrè látàná ìta ti gbọ́ wípé 52 point kìíní kan million dollars a ṣe mistake billion là ń pè lánàá 52 point kìíní kan .88 million dollars ṣùgbọ́n approximately 53 million dollars ní tó tẹ́ bá ń ráwọn ròyìn kan tó ń kọ 52 táwọn kan ń kọ 53 52.88 wọ́n lè approximate ẹ̀ wọ́n lè round ẹ̀ up sí 53 náà tó bá ṣe mass a sì gbé mass wá fún yín lánàá níjẹ̀bú lọ́rọ̀ kan wọ́n ṣàlàyé ìdí a sọ fún yín lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà látún ti gbọ́ ohun tí wọ́n sọ wípé ìwà olè ní ìwà jìbìtì ní kéèyàn ná 49 million naira kó wá kọ sínú òwe pé 59 ló ná kí ló fà á ta ló sọ bẹ́ẹ̀ àwọn àgbà ilé-ìgbìmọ̀ asòfin mọ̀ ní ọmọ ilé-ìgbìmọ̀ asòfin náà gbéná ra ìdí ìkànnà àwọn mínísítà ìmìlò kan pé wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe náwó yìí iye báyìí lẹ béèrè fún nínú bíìlì pé ẹ̀ẹ́nà 40 kìíní kan lẹ béèrè fún 50 million lẹ béèrè fún àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀ ń sọ pé ẹ̀ ná 59 àti wípé 59 náà tún fún yín bó ní nígbà tẹ́ béèrè fún 50 million wọ́n wá rìlíìsì 59 fún yín bó ló ṣe jẹ́ ẹ̀yin ò ṣe kọ́ bẹ̀ kẹ́ẹ̀dá náà ìròrí ẹ̀ padà gbàtẹ́yìn náà wà sọ pé ẹ disburse owó ẹ ṣe project 59 náà lẹ́lẹ́nu kí ló dé bó lẹ ṣe 9 million ó lè kéré létí oṣù gbọ̀n ó tó àwọn kan soríire bó lẹ ṣe náà ìwà olè ní ìwà jìbìtì ní kí wá ní àwọn mínísítà fi dán lóhùn à ń bọ̀ ń bẹ́ àmù fọ́nrán rẹ̀ wá lónìí náà ni kò ní dọ́là o bóyá mọ̀ọ́mọ̀ yíwe ni bóyá ṣe mistake ni àjọ fi ti ara wa gbọ́. bẹ́ẹ̀ náà láwọn àtúngbé arákùnrin kan wá amójú ẹ̀rọ nípa ìdáàbòbò àwọn náà ti fìgbà kan ṣiṣẹ́ nílé ológun rí ọ̀gá ni wọ́n ti fẹ̀yìntì náà wá ń bi wọ́n wípé kí ló dé àjálù lọ́tún ló sínú 2024 àti ìlú ọ̀sẹ̀ mélòó kan nínú 2025 wọ́n tún ti bẹ̀rẹ̀ sí pààyàn wọ́n pé èèyàn 21 ní Katsina láìpẹ́ yìí wọ́n pààyàn Sokoto náà wọ́n tún pààyàn wọ́n tún lọ sí military base àwọn station alèpin station common military base àwọn naval wọ́n tún pa àwọn èèyàn bẹ́ẹ̀ kí ló dé tí gbogbo ẹ̀ dàbí ẹni pé òun ológun ò tiẹ̀ rẹ̀ dé ojoojúmọ́ kàn máa ń gbẹnu sí mike àwọn òṣè kí ló ṣẹlẹ̀ gan
bàbá yẹn náà wá mẹ́nu lọ́rọ̀ ó ní wá pé language méjì kan ó ní nǹkan kan wà tó ń pè ní reactive àti proactive. Ó ní bẹ́ẹ̀ èèyàn bá ń ṣe nǹkan ó ní tí bá ń ṣe ní ọ̀nà tí mò ń gbà ṣe tẹ́lẹ̀ tó sì ti ríru result tó mọ̀ ń rí pé tí ò bá change ọ̀nà yẹn pé result kan náà ni ó mọ̀ rí. Mo lóòótọ́ ni mo ní Yorùbá tí mo ń sọ wípé alágbẹ̀dẹ tí ń lu irin lójú kan gan-an wípé ó mọ tí ń wá. Alágbẹ̀dẹ gan ò lu irin lójú kan mọ́ kò lu irin lójú kan mọ́, yóò lù lókè yóò lù sálẹ̀ yóò lù lẹ́gbẹ̀ẹ́ yóò lù láàrin kó lè tètè dẹ̀ kó lè tètè já yóò bá já. Ní o gbọ́dọ̀ máa dá ọ̀nà kan ó wá ń fi ọ̀nà kan ó fi ń tọ́ nǹkan kan ó sì ń rí ìjákulẹ̀ ń bẹ̀. Ó tó dọdún kejì náà ọ̀nà náà ló tún mọ́ mẹ́nulé. Irọ́ ẹ̀ṣẹ̀ǹjì ọ̀nà à ń gbé yín bọ̀ ń bẹ̀ ní tí bàbá yẹn sọ ó sì make sense ó mú sense wá torí ẹ̀ náà làá náà ṣe fẹ́ lò lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà láṣà ẹgbẹ́ Àbújá ní láti bọ́ wọ́n ní àwọn ẹgbẹ́ mùsùlùmí IMN wọ́n ní wọ́n ti já ààrẹ Tinubu wọ́n já wọn warning gidi wípé ẹ ṣọ́ ara yín ẹ̀ ń fìtínà wọn ní olúùlú Àbújá. mo ní àá ṣé bí muslim ticket ni kò yẹ káwọn mùsùlùmí mọ́ complain. wọ́n ní kókó ń complain wọ́n máa lament wọ́n nítorí náà ní ààrẹ tí wọ́n fẹ̀sùn kan ààrẹ Tinubu àmùfọ́nrán wọn wá. Bẹ́ẹ̀ náà ni lórí ti chemistry tá a gbọ́ pé ààrẹ Tinubu gbé dìde lórí ọ̀rọ̀ ti owó orí tax reform tán ní kán lè mọ́ báwọn elite sọ̀rọ̀ nílẹ̀ Haúsá. Àwọn elite fúnra wọn ti wá jáde pé kò ní ìdí àwọn lẹ̀ ń wá bọ̀ àwọn ò ní gbà níṣẹ́. mo wá fẹ́ fi fọ́nrán arákùnrin kan hàn yín mi ò mọ̀ pé Haúsá náà mọ̀wé tó yìí ní kóòtù lọ láì wòwe ní 9-10 ó sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ó ní wọ́n sọ pé àwọn ò tiẹ̀ síwé yẹn wò àwọn ò kà á àwọn kan láwọn ò fẹ́ wọ́n láwọn kà á àwọn mọ̀ súnmọ́ ẹ̀. àmùfọ́nrán ẹ̀wà fún yín lónìí náà ni kò ní dọ́là o. bẹ́ẹ̀ náà láwa á fi ẹnu ọkọ̀ gúnlẹ̀ sí ọ̀dọ̀ David Umahi mínísítà fún works ní abẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu lọ́wọ́lọ́wọ́ ni ó ní ṣe títì pópónà Lagos to Calabar títì ńlá yẹn táwọn èèyàn ní owó yẹn ti pọ̀ ju òun handle ẹ̀ lọ́wọ́. ó wá jáde síta ó ní òun ò ní gbà kán bayé òun jẹ́ kán ba kàrí àwọn jẹ́ lórí ọ̀rọ̀ títì pé àwọn táwọn gbéṣẹ́ fún àwọn wo di kọ́ngílá tó yìn ló bá dárúkọ àwọn táwọn retí pé ẹ̀dà ọkọ̀ náà ni Julius Berger wà ń bẹ̀ àwọn ti Chinese CCC náà wà ń bẹ̀ àbí kí náà ń pè wọ́n ló bá dárúkọ wọn ní wọ́n fẹ́ bayé òun jẹ́ ó ní wọ́n mọ̀ọ́mọ̀ delay project ó ní wọ́n ń fa súnkẹrẹ fàkẹrẹ mu ní àṣẹ tráfíkì mú ni títí tán ti parí wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ fa iṣẹ́ sẹ́yìn nítorí kán lè béèrè owó augmentation mu ni kí ni ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní tó bá di inú àkójọpọ̀ òròyìn àwọn ó ṣàlàyé fún wa pé wọ́n fẹ́ mọ̀ béèrè àlékún owó torí ẹ̀ náà ṣe mọ̀ọ́mọ̀ dílé iṣẹ́ mu ni wọ́n bá ní ààrẹ Tinubu ti ní táwọn mójútó sẹ́yìí o táwọn ò bá fẹ́ kán ba kárí àwọn jẹ́ àwọn náà yá ni àwọn ò ní gbà kán bá kárí àwọn jẹ́ o pé ó yẹ kán ti parí títì yẹn pé tán bá sọ̀rọ̀ wí kódà wọ́n ti ń ṣàlàyé jù lórí ẹ̀ à ń bọ̀ ń bẹ̀ lónìí kò ní dọ́là ní pápápá àwọn àwọn ọmọ ní abala tí ó mọ̀ kàn gẹ́gẹ́ bí ìtẹ́fí méjì abala sáná wọlé women leader dà ó yá ìyàwó DJ lóyún abala tamọ̀ ṣe cheese àwọn náà mọ̀ lead àwọn ni women leader lábala abẹ́ wọn oníkálukú náà ni ó lójoyè ń bì àwọn lápapọ̀ fi joyè àfòyè kíní lọ̀ wọ́n lánàá modern in Israel wọ́n pariwo wọn ní bó wàá tún ní sẹ́nu ilé ìjọsìn la wà ní ṣùgbọ́n a fún wọn ní ring leader of the abala sáná wọlé níbi tí a ti máa ń ṣe cheese ó yá àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀ torí ẹ̀ láti fún wọn lóye wọn àwọn náà bẹ̀rẹ̀ ẹ ṣe cheese mú sí ó yá pápá àpàlẹ́ ti ṣe yóò dáa fún gbogbo wa ó sì kárí ẹwù bẹ́ẹ̀ ṣe fáìn nínú fọ́tò gbogbo yín pátápátá àtọkùnrin àtobìnrin rẹ̀ bàbá wa àfihàn pé èyí ní ká fi ṣe ring leader lọ́kùnrin bàbá wa Kẹ́hìndé Adébẹ̀rọ̀ bàbá wa Kẹ́hìndé náà ti ń ṣe cheese wọn yìí fàágùn ni wọ́n kàn ṣe cheese bọ́kùnrin ṣe mọ́ rẹ́rìn tiẹ̀ nìyẹn ń ṣẹ́ cheese. ó dára wa alákọ̀ọ́kọ́ nínú sánáwọlé lónìí ẹjẹ́ àgbà Èkìtì lọ́wọ́ ọ̀rọ̀ ń já rìnrìn lórí ti Fáyọ̀ṣe wa àti Ìkòfánlẹ̀ Ifámi tún ti ń ṣe làbúrò Fáyọ̀ṣe tó tẹ̀lé Fáyọ̀ṣe gangan ló bá jáde ta mú ní kí ló kọ rẹ̀ ṣé Isaac wọ́n ní ẹ̀rọ wọn ní Isaac kéré sí Fáyọ̀ṣe Isaac láti mọ́ gbúrò rẹ̀ wọ́n ń gán láàrò pé yóò gbèrú ìgbésẹ̀ yìí wọ́n ní rárá wọ́n ní èèyàn kan wà tí ń jẹ́ Emmanuel Fáyọ̀ṣe wọ́n nínú ẹgbẹ́ PDP ló wà wọ́n ní èèkàn sí ni wọ́n ní kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn mo ní agbádá rẹ̀ gan sọ pé kan ni lọ́rọ̀ kan òun náà ti wá lóhun ó jáde láti gba irú ipò tí ẹ̀gbọ́n òun gbà rí níbẹ̀
pé òun fẹ́ lé ẹni tó wà ń bẹ̀ ní ìsìn òun fẹ́ lé léré pé ó bá jẹ́ towó àti wà láti ṣe tó bá jẹ́ towó àti wà láti ná kì í ṣe bólórí ṣe kọ́nu ọmọ yìí ni o bó bá jẹ́ towó àti wà láti ná ẹ̀yin onílù mi ẹ fi ìlú sí ẹ fèyí tó kù sílẹ̀ lọ́dọ̀ mi wá ní òun fẹ́ náwó nára òun fẹ́ gorí oyè ẹ̀gbọ́n òun ní orí oyè bàbá èèyàn lèèyàn mọ́ ogun èwo ní orí oyè ẹ̀gbọ́n rẹ̀ ó lóun sáfẹ́ di gómìnà náà mo ní ṣé pírẹsidẹ́ǹtì ẹ̀gbọ́n rẹ̀ ó sì gbà ọ́ láàyè báyìí ó ní kílẹ̀ ẹ̀gbọ́n òun ṣé wò gbọ́ gbogbo àbùkù tó fi ń lọ ẹ̀gbọ́n rẹ̀ ni àwa gbọ́ ni àgbà kẹ́ńtọ́ fàbùkù lọ kó ṣe kí ni kó dìfẹ́ǹdì ara rẹ̀ bí wọ́n pa àbùkù tó fi ń lọ ẹ̀gbọ́n rẹ̀ yìí tán ló ṣe báyìí ó gbọ́n tí bọ̀dá bàbá Fẹ́mi tẹ́jọ wá látẹ̀kìtì sọ ni méjì ẹ̀gbọ́n rẹ̀ náà ní hàn bàbá Fẹ́mi àjùdù wọ́n lóun ò gbọ́n mo ní kórè èwo interview kò tó wá dá wa lóhùn ó sá lóun fẹ́ ṣe gómìnà mo ní ó dà kọ́lọ́run má jẹ́ kíkẹ́ pírẹsidẹ́ǹtì ẹ̀gbọ́n rẹ̀ kúkú bọ̀ torí wọ́n bá ti gbọ́ Fáyọ̀ṣe àbò wàá yọ Fáyọ̀ṣe kúrò lórí ẹ̀yìn orúkọ rẹ̀ ni ẹjẹ́ rè túnṣe ó kọ rere mọ̀ sàn ju wúrà àti fàdákà lọ àwọn táwọn ń sọ fáwọn olóṣèlú yẹn nìyẹn o wọ́n mọ̀ gbàgbé ọjọ́ ọ̀la kéèyàn kan wá dìde ní ìsìn lára orúkọ kan tó ti bàjẹ́ imagine kí ọmọ Awólọ́wọ̀ kan dìde ní ìsìn kó náà ló ń fẹ́ náwó nára òun fẹ́ ṣe ipò kan sáwọn èèyàn ò ní rálì wọ́n rálì orúkọ rere sàn ó dá àmọ̀ fún yín lọ́pdẹ̀tì o ọjọ́ tó bá ti padà wá tó ní òun ti clear orúkọ òun àmọ̀ fún yín lọ́pdẹ̀tì lórí rẹ̀ ẹ̀yin ará Èkìtì àwọn kan sì láìkí ẹ̀ wọ́n ìfẹ́ gbọ́ Fáyọ̀ṣe báyìí wọ́n á ti pariwo síta pé èèyàn àwọn ni ó dáa yóò tó gbogbo àti ẹjẹ́ pọ̀ mẹ́jẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn DSS níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti arrest blogger wá rógo lọ́wọ́ àwọn DSS báyìí la ṣe ń tẹnumọ́ náà wípé àwa fẹ́ lé good example kò dìgbà tó bá gbé ìròyìn fèkì kò dìgbà tó bá parọ́ kò tó lérò orí òdodo làwa gbé ìròyìn wa lé bá a bá mẹ́hẹ á padà wà pé ẹ wá o amẹ́hẹ ni o òtítọ́ náà ló sún adébẹ̀ bá a bá mọ nǹkan á sọ pa àmọ́ kì í ṣe ká wá jáde ẹ wo wọ́n ṣe báyìí wọ́n ṣe báyìí wọ́n ṣe báyìí wọ́n ṣe báyìí wọ́n ṣe tó sì ń gé àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ náà sì rèé wọ́n á ti sẹ́ndì fake kínní wọ́n á ti sẹ́ndì àìmọye fídíò ẹyọ kan lè gbé narration 100 pọ̀n ẹlòmíà ní UK ló ti ṣẹlẹ̀ ẹlòmíà ní USA ló ti ṣẹlẹ̀ ẹlòmíà ní Nàìjíríà ló ti ṣẹlẹ̀ lórí fọ́nrán kan náà oníkálùkù ó mọ̀ sọ tiẹ̀ torí ẹ̀ làwa ṣe mọ̀ sọ pé kájọ mọ̀ kọ̀ǹfàmù ẹ̀ àti pé ní tó bá sojú ẹ ní kọ́ ọmọ wá fọ́n wá sọ tí ò bá ti sojú ẹ mọ̀ fi allegedly sí pé wọ́n allege ẹni báyìí ní òtẹ́ni yẹn náà bá ti gbọ́ pé àwọn fẹ̀sùn kàn òun ni yóò ti mọ̀ pé òun pàkíyèsí òun sí ni pé wọ́n allege ẹni o wọ́n fẹ̀sùn kàn ni o gbogbo ìgbà tá a gbé ìròyìn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin bàbá Sunday Igboho àti bọ̀dà Gani gbogbo ìgbà yẹn gan allegedly làwa ń fi sí pé wọ́n allege ẹni o wọ́n allege ẹni o ń téèyàn ò bá mọ̀ á sì ń bẹ̀ ọ̀rọ̀ wa ó yé yín lọ́jọ́ kan DSS á tún ti arrest blogger mi kí lélẹ́yìí wá ṣe wọ́n ní kì í tiẹ̀ ṣe pé ó gbé fake ìròyìn nìkan wọ́n ní ó wá lọ ṣe website tó jẹ́ wípé wọ́n rè ṣe àtúndá website bíi tàwọn DSS ó wá rè fi bẹ̀ pé ó rè polówó pé DSS ń gbàyàn káwọn èèyàn wá mọ̀ sanwó recruitment ní Nàìjíríà mo ní ọwọ́ tó sì ba ilé ìbáyìí ẹ̀wọ̀n yóò fi ẹ̀wọ̀n yóò kéèyàn ṣe ń táwọn ọmọ tẹ́ ń pè ní yahoo yẹn ọ̀pọ̀lọpọ̀ nítorí máa ń ṣe nìyẹn wọ́n á clone email wọ́n á clone website pàápàá jùlọ àwọn website bank àwọn ò mọ̀ já yín sí àwọn website bank tó ti wà ní o wọ́n á clone ẹ̀ ìwọ tó bá rè é fi káàdì ẹ̀ sí torí ẹ̀ lèmi yìí ṣe mo sì máa ń sọ fáwọn èèyàn bíi àìmọye àwọn èèyàn tó ti pàkíyèsí mi sí a fẹ́ fún wa lówó ẹ fẹ́ fún wa lówó mo ní irọ́ ẹ sọ owó yẹn dàdúà torí ọjọ́ tó bá rè é tẹ́ bá lè fi káàdì yín sí mi ò wà sí mbẹ́ nígbà tẹ́ ń tẹ nọ́mbà káàdì yín sí mi ò mọbi tẹ́ ẹ lọ ó mọ̀ lọ di pé Bobby la fẹ́ fún lówó Bobby ti ṣe kinní kan ẹ jọ̀ọ́ tí ń bá láàgbowó ń bì kì í ṣe pé èmi náà láìkì owó ṣùgbọ́n ẹ jọ̀ọ́ mi ò fẹ́ wàhálà rẹ̀ rárá
kì í ṣàfojúdi kì í ṣègbéraga ṣùgbọ́n ẹ jọ̀ọ́ bí ò fẹ́ wàhálà rẹ̀ kì í ṣàfojúdi o orí ẹlòmíì kò mọ ó lè lọ tẹ káàdì ẹ̀ síbòmí àìmọye àwọn èèyàn tó jẹ́ mẹ́mbà wa lórí bí ìkan tó ń fowó wò wá ìmí àní òun ti gbìyànjú títí wọ́n ní mọ̀mọ́ ẹ fílẹ̀ ẹ bá ti gbìyànjú títí ẹ fílẹ̀ ìmí àní ẹ kọ́ mi ìrọ́ ó bá ti dọ̀rọ̀ káàdì àmọ́jọ́ tó wó gidi bá wọbẹ̀ tẹ́ẹ̀sì ti lọ tẹ nọ́mbà yín sí ibi tí ò yẹ kẹ́ ẹ tẹ̀ sí bọ́bìlẹ̀ ẹ̀ mọ̀ pariwo ẹ mọ̀ gbà tó yálẹ̀ lómìnira mo ti rí ṣé o mo ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe káàdì tẹ́ẹ̀ kì í gbowó sí orí íńtánẹ́ẹ̀tì mọ̀ sọ̀rọ̀ ẹni tó bá wá mọ̀ ọ́n ṣe voluntarily sí ni ẹ ṣé o yóò dáa fún àdúrà yín gan nìkan ó tó wa àdúrà bẹ́ẹ̀ sì ṣe ń wá iná tá à ń rí yín ó ti tó àwọn ò ní ìdí kásẹ̀ ẹ̀kan àwọn yìí lè fi fake news ẹ ń bá fake náà ni wọ́n fi fake news gbé èèyàn kiri tí wọ́n bá ṣàṣìṣe àmọ́ ṣàṣìṣe mi láì ṣàṣìṣe o àmọ́ ṣàṣìṣe o ṣùgbọ́n sàn kan náà lójú afẹ́fẹ́ níta gbangba láti sọ pé n ta sọ lọ́jọ́ sí kò rí bẹ́ẹ̀ o ẹ wo rúta náà báyìí ta ní 53 billion tó sì jẹ́ 53 million ayé apádà wá òun náà la wá ṣe àtúnṣe rẹ̀ yìí irú àtúnṣe yẹn ò ṣeé ṣe o téèyàn bá jẹ́ òṣìṣẹ́ ìjọba o tó o bá rè kọ 53 billion níbi tó yẹ kó o ti kọ 53 million wọn ní kíní o wọn ní ló ṣe kíní o pàápàá jùlọ tó bá tiẹ̀ wá dé olódo tó lè yí òdo sí sẹ́wọ̀n pé kì í sọ̀rọ̀ òdo níta náà àwọn akọ̀kọ̀ billion instead of million akọ̀kọ̀ billion kì í ṣe olódo àkọ́ní figure 15 billion àfi òdo kọ figure ó ṣe kókó lọ́rọ̀ owó ọwọ́ sá ti ba arákùnrin báyìí o yóò jẹ palaba àyà ẹjẹ́ ọgbọ́n mi ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn olótẹ́ẹ̀lì o níbi tá a ti gbọ́ wọ́n ní 54 billion naira làwọn réèkì wọlé ní 30 December mo ní wow wonderful àwọn èèyàn lọlé fún 30 December gan o ìbò wọ́n ṣẹ́ owó wọlé ní náírà náà wá gara torí ìwọ́bọ̀ bá ń lọ ọbẹ̀ bó ṣe euro nìwọ̀n ná bó ṣe dọ́là ní bó ṣe pound sterling ní owó ṣe ń jẹ́ sí náírà ní náírà náà ń gara ń gbà náà pé wọ́n nídìí òun báyìí nídìí èyí wọ́n ní àwọn réèkì owó wọ́n sì sọ wípé ẹkọ́nọ́mì Nàìjíríà tún boost sí látàrí 30 December mo ló dáa bẹ́ẹ̀ mo ní wọ́n wàá bùn àwọn èèyàn mi gbọ́ bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn náà la tún ti gbọ́ tí wọ́n sọ wípé ìjọba Nàìjíríà báyìí pàápàá jùlọ àjọ CBN wọ́n náà ti ṣí náírà àkáǹtì kan tẹ́ ẹ ti lè mọ́ fi owó sí directly gbogbo ẹni tó bá wà ní diaspora wọ́n ní òwò tẹ́ báwọn ṣe ní láṣì àwọn ló dùn mọ̀ràn ìmọ̀ lẹ́nu wọ́n níye tí àwa tá a wà ní diaspora ń fi ránṣẹ́ sílé Nàìjíríà wọ́n ló ran àwọn lọ́wọ́ gan wọ́n nítorí ẹ̀ wọ́n ní inú dídùn ní mórí yá bẹ́ẹ̀gún ẹni bá jóore orí àmọ́ yá atọ́kùn rẹ̀ wọ́n ní orí yá àwọn àwọn ti wá rè gbìmọ̀ pọ̀ fẹ́ kí àwọn ti diaspora náà mọ̀ ní àkáǹtì tiwọn lọ́tọ̀ tẹ́fù tó o bá fẹ́ open àkáǹtì lé ní ìsìn kò ní ìdí kó o open eléyìí tán sí lé wọ́n ní àwọn tún look forward sí ìbáṣepọ̀ yín nínú ọdún 2025 mo ní ìjẹ́ àná dùn mí oró lẹ́nu àní rí jù báyìí lọ́nà abala sáná wọlé àní rí jù báyìí lọ́nà abala sáná wọlé ní pápápá àwọn wọnà abala tí ó mọ̀ kàn lọ báyìí abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá ẹjọ́ orí òdodo la gbé gbogbo tá a bá ń sọ lé lórí ntẹ́yìn náà bá lè defend ní kẹ́ mọ̀ bá wa kọ́ ní comment section ẹjọ́ torí bá a bá kà á ta tó bá ní àárẹ̀ ìwà yín wá pé ta ló fẹ̀sùn kan àwọn pé ta ló kọ́ ẹ lè fi nọ́mbà yín sí. alájọgbọ́n ni àjọ ń kọ̀wọ̀ rìn ni àìmọye orúkọ nu comment section tó yẹ pé ẹ wo eléyìí báyìí rí i pé eléyìí kì í ṣe orúkọ tó lè tán lè tán àìmọye àwọn tí ń lo fake profile mi ò náà wà ń bí o àwọn kan lo fake profile tó jẹ́ pé wọn ò ní fẹ́ kán lè trace àwọn náà sì mọ sọ oríṣiríṣi ṣùgbọ́n ẹ̀yin ti wa tá a wà original ẹ jọ̀ọ́ ẹ nífẹ̀ẹ́ mi àbí ẹ nífẹ̀ẹ́ mi gbogbo tí ẹ bá fẹ́ sọ ẹ lè pe èèyàn lólè ẹ sọ iye tó jí ẹ fẹ́ receipt lèmi mọ̀ pé ẹ sọ iye tó jí ẹ fi ẹ̀rí sí ẹ dákọ rẹ̀ sí ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ní ẹ̀rí iye tó jí
ẹ kàn kó pọ̀ ẹ mọ̀ dàkọ̀ rẹ̀ ẹ kàn ní àwọn olóṣèlú yẹn bọ́n ṣe máa ń jí owó nìyẹn tẹ́ ẹ bá ti ní ẹ̀rí ẹ̀ torí bẹ́ẹ̀ bá lẹ̀ nífẹ̀ẹ́ mi ni o bẹ́ẹ̀ bá lẹ̀ nífẹ̀ẹ́ mi ẹ kàn fi ẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ wá wò bóyá mi ò ní ṣèwádìí lé lórí n ó dárúkọ yín gan pé ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ àbí kí n mọ̀ sọ bẹ́ẹ̀ ó dẹ̀ yá wọn wọnú àwọn akọ́mẹ́sẹ̀sán ló ti yí àwọn tèmi. ọtún lọ́jọ́ yọ o nínú abala conversation abala ẹ̀yin olólùfẹ́ wa lónìí at Busayo Abbas Alhaji Busayo Abbas láàfin bẹ̀rẹ̀ o wọ́n fi $5 gift card lórí YouTube wọ́n fi ránṣẹ́ sí o àdúpẹ́ weekend yìí ti dùn kí n wá gara kí n wá múra agbádá ni wọ́n wọ̀ wọ́n rè náwó ń ta I want to paint the city red yọ̀ọ̀dà fún yín náà ò ní tánwó yẹn ṣeun wà á mọ̀ rí báwo. at All Star my best friend from Florida wọ́n ní ọ̀rẹ́ mi Ọgbẹ́ni Bobby ẹ̀gbọ́n mi ni wọ́n ń pè mí lọ́rẹ̀ẹ́ wọn wọ́n ní mo ní kí yín ní o ẹ kú oríire kànga tuntun tí ọba yín ṣẹ̀ṣẹ̀ gbé sílùú yín ẹ ṣé o 21st century mo sì ní kí n rán yín létí kí ẹ má gbàgbé ju álọ́ọ̀mù sí o kó bá lè sílẹ̀ kó lè tòrò dáadáa in fact inú ọba yín dùn débi pé ó jó káàkiri ìlú yín ni èmi ò tí kò fi rí àwọn làwọn náà máa ràn yín lọ́wọ́ láti ṣe kí gbogbo àgbáyé bá lè kí yín kú oríire serious wọn lóríire náà bá a kalẹ̀ kànga ìmọ̀ ṣe jurisdiction tán inú mọ̀ pé ilé alájà alẹ̀ nkànga ilé alájà kì í mọ̀ sí project kékeré ó ga kọ́mẹ́sẹ̀sán tó ní ó dùn mọ́ra kì í ṣe project kékeré o ilé alájà alẹ̀ mọ̀ kànga. ẹ ṣeun bá náà ni àtìmọ́re Adéyẹmọ wọ́n ní ìgbà ìlàárọ̀ lórí security ìpínlẹ̀ Ọ̀yọ́ tárúgbó ń sunkún oge olótìtọ́ ìlú níka ìlú baba Sunday Igboho gbogbo àwọn tó ní bẹ́ẹ̀ kọ́ lórí gbogbo ọ̀rọ̀ yín tí wọ́n ń padà sọ pé bẹ́ẹ̀ ni o nítorí terrorist gbẹ́rù wọn látẹ̀yìn o Yorùbá nation nìkan lọ́nà àbáyọ Yorùbá nation now. bẹ́ẹ̀ ni àti Riskat Àdìgún wọn ní ẹ kú iṣẹ́ takuntakun àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ tọmọtọmọ àmì kí Ọlọ́run bá wa dójú ti àwọn ọ̀tá CSI ní kọ̀rọ̀ àti ní gbangba àṣẹ o ṣé ń gbọ́rọ̀ lẹ́nu Ṣèyí ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ ti ń gbé ní Ọ̀yọ́ àti Ìwó ni àbòsí náà níjàre ó ga o Ọ̀gbẹ́ni Bobby àjẹpẹ́ ayé o àjọjáyé ìpẹ́ni salam wọ́n tẹ lọ́ọ̀fù sí ọ̀dà fún ìyá mi Riskat. bẹ́ẹ̀ náà ni àti Victoria Ògúnmọ́dédé wọn ní ọmọ bàbá YK Dáìró ló kọ orin yìí Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí o àjọ ń ṣe ni o. àti bàbá wa Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní ọ̀rọ̀ gidi ni bàbá Fápọ̀hún sọ o Ọ̀gbẹ́ni Bobby hardly can you see any Hausa or Fulani man in the USA. It's only the Yorubas and the Igbos that are always japa. Nigeria is not one, but many ethnic groups forced together to become one. The best thing for us is orílẹ̀-èdè Yorùbá, no going back. Hausa bo ibùlẹ̀ ti rí hàn gbogbo bí tẹ̀lé ti rá Hausa ń lo èbò kò ju bóyá embassy lọ wọ́n sì máa wá ipò fún wọn síbẹ̀ ni wọ́n sì máa fi wọ́n ṣọ̀gá ni. bẹ́ẹ̀ náà ni àtàbọ́láńlé Ògúndọ́là wọ́n ní ẹ̀wọ́ Ọ̀gbẹ́ni Bobby ó lè ló mẹ́sí ó lè tọ̀ lórí àpáta irú kan ní gbogbo àwọn olóṣèlú wọn yẹn ó lè gbé ó lè gbà ní gbogbo wọn kí Ọlọ́run sáà gba orílẹ̀-èdè wa fún wa o from my family love àwọn náà nífẹ̀ẹ́ yín. àtibáyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ mò ń jẹ́ yín sà wọ́n wá fi ti hip hop kí mi wọ́n ní wọ̀ ṣọ́ọ̀bù yín ṣọ́ọ̀bù bo là ń wọ̀ kí lẹ̀ ń tànú ṣọ́ọ̀bù tá ń wọ̀ what's up ló ń jẹ́ bẹ́ẹ̀ àyáǹkọ̀wà àyámọ̀wà Paul Dáìró ló kọrin tá a fi wọlé lónìí o Diezani wà lára àwọn tó wó Nàìjíríà lulẹ̀ Yorùbá nation ni yóò ṣe àtúnṣe love yóò máa ju yín ṣe o àlàkálà oníṣẹ́rù bàbá o kásùn rẹ bẹ́ẹ̀ ni àwọn àdúrà mọ̀mọ́ wa àti bàbá wa yé àtijọ́ nù bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi àbí akínṣemọ́ ìmú bẹ́ẹ̀ gbà wọ́n mọ́ dádì lọ́wọ́ ó kù díẹ̀ bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Bobby ìyá Michael mú mi díẹ̀ ó sùn dẹ̀ díẹ̀ irú abiyamọ wo ń jẹ́
òye ń dé dán. wọ́n ní gbogbo ẹ̀ jùlọ kí obìnrin tíṣà bú yẹn jẹ́ ìyà lọ́wọ́ ìjọba. Èdè ìlú ni ìyá mi fi kọ́ bẹ́ẹ̀ bá sì tún gbóyìnbó ẹnu ìyá mọ̀mọ́ mi. wọ́n ní àníṣe ni mò ń sunkún, mo mà nífẹ̀ẹ́ àwọn ọmọdé púpọ̀ o, tí ó fi jẹ́ wípé n kò fẹ́ kí èèrà máa rà wọ́n. mo kí ẹ fún gbogbo akitiyan rẹ o, love love love, yóò dà fún ìmọ̀ mi, mo nífẹ̀ẹ́ yín náà. bẹ́ẹ̀ náà ni Àtìmọ̀dínátù Solomon wọ́n ní oh my God you are too much àyà yóò dà fún yín náà, ẹ wà too much. Olúwafẹ́mi Matthew Ọláwálé wọ́n ní àyà pẹ̀lú òfófó òdodo. Gbọ́dọ̀ mọ́ sòdodo, wọ́n lè parọ́ mọ́ àyà kínú ẹ̀ dùn. ṣe rí àwọn ìròyìn òfégè yìí náà ti ìròyìn tá a gbé lónìí, àwọn ìròyìn òfégè báwọn ọlọ́pàá ṣe ń mú àwọn èèyàn ní ìsìn Nàìjíríà kò dáa, tí ò dáa, ìròyìn òfégè ò dáa, ìròyìn irọ́ ò dáa, làwọn ṣe mọ́ kọ̀ǹfàmù ìròyìn wa ń bí i. a sì ti bẹ̀rẹ̀ àníṣẹ́sí tó pọ̀. bẹ́ẹ̀ náà ni ìyá mi Abíyá Akínṣemọ́yìn náà ni òun ní inú mi sì ti dùn fún Aláàfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn nítorí pé olórúkọ mi ni Abímbọ́lá Owóadé. ìyá wa mọ̀ wọ́n pàápàá jùlọ ẹbí ẹni òun àti kọ̀líìgì mi ní ìlú ọba níbí yìí o, wọn lẹ́bi ni wọ́n. mo gbàdúrà pé ìgbà rẹ̀ yóò tú gbogbo Ọ̀yọ́ lára láṣẹ Ìdùmarè àmì o. wọ́n ti ń gba confam tó ráwà láwò mọ̀ wọ́n o, akàndédé gbọ́n ni o, ṣùgbọ́n wọ́n ti ń confam ẹ̀ bó ṣe jẹ́ pé nínú ìròyìn òní ẹ̀ gbọ́ bí àwọn afọbajẹ Ìbàdàn 5 kan bọ́ sí kọ lẹ́tà ránṣẹ́ páwọn ò fọwọ́ sí i. bẹ́ẹ̀ náà ni at Grace Olùṣọ́tọ̀ wọ́n ní can't love you less Mr. Bobby and Aya wọ́n tẹ love rẹpẹtẹ, mi gan love yín rẹpẹtẹ ni o. you're just too funny, realistic and meaningful. Our God and ancestors will forever uphold and strengthen and support you in all aspects of life. àmì o. wọ́n tẹ love, wọ́n tẹ star, wọ́n tẹ orí adé sí èmi náà ti di ọba nù. bẹ́ẹ̀ náà ni at Monisola Rahman wọ́n ní abiyamọ ilé kò ta sánsán rárá ẹgbẹ́. àwa náà sọ bẹ́ẹ̀. Yorùbá nation no going back. I love ìran mi àmọ́ Yorùbá dá Nàìjíríà. at Isa Babatunde wọ́n ní Paul Dairo ló kọrin mo soríire o ẹlẹ́dàá mi mo dúpẹ́ o ẹgbàá o, òun àti bàbá rẹ̀ Dairo náà náà jọ ń jẹ́. bẹ́ẹ̀ náà ni at Abiodun John wọ́n ní orin tá a fi wọlé Paul Aike Dairo ló kọ my dear brother Ogbeni Bobby, I'm very proud of you sir, more wisdom and understanding sir, Yorùbá nation must come to stay. Love love love, thank you so much. bẹ́ẹ̀ náà ni at Ọlálékan Ọládúnjọyè wọ́n ní I am 100% behind what Baba Faponda. It's either Yorùbá nation or restructuring, it's one and the same. ká gbé ọmú fún ọmọ, ká gbé ọmọ fún ọmú, kí ọmọ ṣàti mú ọmú ni òwe yín, ìwé ọmú tẹ̀ ń pa bí. We shall definitely get to the same destination lágbára Ọlọ́run. bẹ́ẹ̀ náà ni at Much Olangs wọ́n ní about teaching math in Yoruba, it's okay but English is the language, you need to use it mostly. Any Nigerian who English proficiency is low will not succeed in the job market. Most countries who speak their language also learn English. When Southwest gets Yoruba nation, then we can start using Yoruba in school, but English is still important as the language of business. Ó wà important lóòótọ́ ṣùgbọ́n lọ́dọ̀ wọn ló yẹ kó ti wà most important, kí àwa lọ́dọ̀ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà ó ti wà most important jù. tó bá wà important kò sí ní tó fi ń ṣe èèyàn, ṣùgbọ́n wípé àwọn orílẹ̀-èdè míì náà máa ń lo English yẹn irọ́ o, wọ́n yìí lò ní China o, wọ́n yìí lò ẹni tó bá fẹ́ kọ yóò lọ kọ fúnra rẹ̀ ni, wọ́n ti ẹ̀ pa ń dandan kó sí nínú kíní wọn níbí. wọ́n yìí lò ó lè wà nínú school curriculum mi ò ní kò sí mbẹ̀, ṣùgbọ́n wọ́n pa ní dandan fún wọn bó ṣe pa ní dandan Nàìjíríà. ìta ló ń bí náà wọ́n pa ní dandan fún wọn bó ṣe pa dandan fún wọn Nàìjíríà. wọ́n gbóyìnbó ń bí wọ́n dẹ̀ fẹ́ gbọ́. bẹ́ẹ̀ náà ni at Adémọ́lá Samuel wọ́n ní Aike Dairo ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà Iléṣà ló kọ orin yẹn o, mo soríire o ẹlẹ́dàá mi mo dúpẹ́ wa. Adémọ́lá Samuel Providence RI USA Rose Island nìyẹn àbí ṣé mo gbà ẹ máa kárígo love love love. wọ́n bú ẹ̀rín sí ẹ̀rín yín ò ní dìbànújẹ́, ẹ ṣeun ṣeun yóò dáa fún yín. at Ahmed Akinlabi wọ́n ní alàgbà Bobby, did you know that you gave a powerful information to Okoya's son defense lawyers? You need to be compensated for it, that it was a fake money. wọ́n lè sọ bẹ́ẹ̀. gbẹ́jọ́ wá ti dọ̀rọ̀ kìíní ọlọ́pàá náà kàn kú bá báyìí. ẹ̀yin náà sì rí i pé agbẹnusọ ọlọ́pàá àwọn náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. wọ́n láwọn fìyà jẹ ọlọ́pàá tí kámẹ́rà ká tó fi iṣẹ́ rẹ̀ lẹ̀ tí ń rè mọ́ gbowó dání. bẹ́ẹ̀ náà ni at Oyeyemi Salau wọ́n ní ẹjọ́ ṣé Gani Adams ṣẹ̀ṣẹ̀ jí ní
ṣé ó ń sùn ni wọ́n ní ogun lẹ́yìn ikú láti bí ọdún 4 sẹ́yìn ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe bí alágbára ni bọ̀dá wa o. bẹ́ẹ̀ náà ni àti Wumi Jackson wọ́n ní great job Mr. Bobby love ẹ ṣé èmi náà nífẹ̀ẹ́ yín. bẹ́ẹ̀ náà ni at John Mimiola wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Paul Aike Dairo ló kọrin yẹn o ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Tina Parker wọ́n ní mathematics teacher in Yorùbá wọ́n pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta wọ́n ní God Almighty bless him forever wọ́n tẹ lọ́ọ̀fù sí lọ́tọ̀ wọ́n ní ká deliver fún. Bobby thanks a million for the news update wọ́n wá ṣe tẹ lọ́ọ̀fù tíya wọ́n tún tán bọ̀ bùlé ẹ ṣe yọ̀ọ̀dà fún ìyá wa. bẹ́ẹ̀ náà ni at Lucy ọmọkórèdé wọ́n ní Aike Dairo ìyẹn bàbá and Paul Aike Dairo tó jọmọ ló kọ orin yẹn o ẹ kú iṣẹ́ ìlú Olúwa máa bá yín ṣe o àmì o love ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé bàbá ti kọ́kọ́ kọ́ ọmọ tó kọ́. bẹ́ẹ̀ náà ni at Àríkúyẹrí Àkànjí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby your program is now my daily blood tonic wow ibà takatapa ara là ń sítọ́ ẹ jẹ́ ń sítọ́ ná kò sítọ́ lẹ́nu ní ìsìn àwọn olóyún ni wọ́n di tọ́ sẹ́nu mo sì lóyún. wọ́n ní may God continue to empower you to continue putting smile in our faces by your authentic Yoruba language. Bàbá Aike Dairo ló kọ́kọ́ kọrin yẹn ní around 1970s. ọmọ rẹ̀ Paul Dairo tún orin náà ṣe ní around 1990s. Délé Táíwò náà tún jí orin kò wọ́n jíkọ̀ òun náà ṣàkọ́ fún afrojuju rẹ̀ Délé Táíwò. ohun tí ọ̀rẹ́ mi from Florida all star tani àmọ́ sèrè yọ̀ọ̀dà fún yín. bẹ́ẹ̀ náà ni àtìyàwó Elizabeth Oyèníyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ria nkáàbọ̀ sórí ètò ria o God bless you all. Paul Dairo ọmọ bàbá Aike Dairo ló kọrin yẹn o àti jẹ́ ní Gani ń wá o ẹ má dá lóhùn o ṣé gómìnà ṣẹ̀ṣẹ̀ rí ni Osisco ìranù náà ń ò lè pè yún lè bó dàrọ̀ jàre wọn tẹ lọ́ọ̀fù sí a. bẹ́ẹ̀ náà ni àtìyàwó Anna Hunsu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwa ladies jẹ́ ń fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ ká àyà ń kọ ṣé àlàáfíà ni ti sloju wọ́n ní ṣé àlàáfíà ni ẹ wà gẹ́gẹ́ bí àwa náà ti wà ẹ kú iṣẹ́ ìlú o yóò yẹ yín kò ní yẹ̀ sílẹ̀ o. tọmọtọmọ lórúkọ Jésù Kristi àmì òyà mi àtẹ̀yìn náà. Bàbá Aike Dairo ló kọ́kọ́ kọ nígbà tí ó kú tán ni Paul Dairo náà wá tún kọ Yorùbá Nation làwọn ń fẹ́ now. wọ́n tẹ love sí ya from Eastern Texas at Bọ́lájí Hunter wọ́n ní Paul Aike Dairo ni ó kọ orin náà wọ́n tẹ love wọ́n rẹ́rìn sí Bọ́lájí Hunter from Canada. n ò wọ́n bí tẹ́ wà ní Canada ṣùgbọ́n ẹ mọ́ bá wa kí ọba Aláàfin tuntun o. bẹ́ẹ̀ náà ni àtọmọlára Sodiq wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò it's snowing today in Georgia. The commissioner supposed to give reports after visit not taking immediate action. We love your news. Action pọ̀ bí ti tògógó ni commissioner fún culture lẹ́kọ̀ọ́ àmọ́ wo tọrọ yẹn ó bàjáde sí wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ ẹ ṣeun o àwọn olólùfẹ́ wa láti Georgia. bẹ́ẹ̀ náà ni at Omitogun Dennis wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yóò dára fún ẹ nítorí wípé ó máa ń pa mí lẹ́rìn nígbà gbogbo àmì ẹ ṣeun bẹ́ẹ̀ ní wọnú ìbànújẹ́ o láṣẹ Ọlọ́run ẹ sì ní rẹ́rìn òdì láṣẹ Ọlọ́run Èdùmàrè. bẹ́ẹ̀ náà ni at Omitogun Dennis náà tún tẹ̀wájú wọ́n ní the regional government will still warrant the Fulanis to come to Yoruba land freely because of the common country Nàìjíríà. Ìyàtọ̀ wà ń bẹ lóòótọ́ ṣùgbọ́n òmìnira ní fáwọn kan. bẹ́ẹ̀ náà ni at Ajia Agbára Òjò wọ́n ní assalamu alaikum warahmatullahi wabarakatuh Ọ̀gbẹ́ni Bobby wa ọ̀gá àyà ọkọ̀ àwa senior girls ó dáa bẹ́ẹ̀ kí àwọn USA bá Nàìjíríà ṣẹ́ owó yẹn bẹ́ẹ̀ yẹn kan ṣe bẹ́ẹ̀ yẹn ó dáa nítorí tí wọ́n bá kó sílẹ̀ ní ọwọ́ ó lè gbé ó lè gbà ni yóò jẹ́ o alọ́ rẹ̀ láàrin ànírábọ̀ kí Ọlọ́run túnbọ̀ ṣàánú Nàìjíríà o wọ́n tẹ love sí arẹ́pẹ́tẹ́ tí ẹ ní wọ́n fi fúláwà lé yóò dáa fún yín o. bẹ́ẹ̀ náà ni àtàbímbọ́lá Ilésanmí mẹ́mbà wa ni wọ́n ní a kú oríire ti ìròyìn ayọ̀ tá a gbọ́ nípa ti Yorùbá Nation o ẹ wò ó ẹ má jẹ́ kó yà yín lẹ́nu rárá fún bàbá Ọbásanjọ́ rárá gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó mọ òtítọ́ òdodo àti ní òmìnira nílẹ̀ Yorùbá tó tún wá ń tako òmìnira náà nítorí ìmọ̀tara ẹni nìkan àbùkù àti ẹlẹ́yà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o Yorùbá Nation súnmẹ́tílé àwọn ọ̀tún láìkí ń tẹ́ fi hẹ́ǹdì ẹ̀ o. bẹ́ẹ̀ náà ni at Florence Touch wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà mo kí yín o
ó lágbára pé obìnrin lè jí irú owó bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn ọkùnrin nìkan lè mọ́ rò pé wọ́n jí owó wọ́n sì pọ̀ ń bẹ́ o ọlọ́run yóò máa tú àṣírí gbogbo wọn yóò sì mọ̀ fìyà jẹun àmín. At ìmọ́lẹ̀ àdínì bàbá mi dáadáa wọ́n ní owó tí wọ́n máa pín láàrin ara wọn ó lè gbé ó lè gbà ní kọ́lọ́run ṣàánú wa ní nàìjíríà màláìkà lèbi ń pa kọ́lọ́run má febi pa wá ẹ̀rín bàbá mi wọ́n pa mí wọ́n dúró de kọ́mẹ́ǹtì wọn ni n ò gbọ́dọ̀ mọ́rin inú kọ́mẹ́ǹtì lọ́la o ìmọ́lẹ̀ àdínì. At Akeredolu Gbenga wọ́n ní let's share this money for national relief at least each will collect like 400,000 per soul. Àbẹ́ẹ̀ rí nǹkan o wọ́n ti bá wa pín o wọ́n ti mú calculator tì. At Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Bobby àti àyà ọ̀pápá párádà ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ní ilẹ̀ Yorùbá ló ṣe ìlara bàbá wa Sunday Igboho kí ni ohun tí wọ́n ṣe lẹ́yìn àwọn ọ̀pọ̀lọpọ̀ àti àwọn ọba tí Fúlàní pa ní ọdún tí ó kọjá dípò kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti gbé ìgbésẹ̀ tí ó nípọn. Àtẹ̀yìngè tí ajá ni àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ ń pariwo Ọlọ́run á gbà wá o God bless bàbá wa Sunday Igboho àti bàbá wa Akíntóyè up Yorùbá nation kò tí ì já wọn jẹ ń já wọn jẹ bọ̀ ní ẹ fi hàn lẹ̀ wọ́n gbégbèsè Yorùbá security network ńgbà kan ọba wà ń bẹ àríláríjà ẹ̀ bẹ́ẹ̀ náà ni at Jedida educational wọ́n ní 50 worth 50 million ní a ṣe mistake 50 billion lakọ lánàá $50 million. Ìyàwó Dorcas Jallo from Netherlands wọ́n ní kí World Bank fi dí gbèsè Nàìjíríà àbí wọ́n fowó kànga wọ́n fi dí kànga wọ́n fowó garawa dí garawa. Àtàdédọ̀yìn Clement wọ́n ní Pọ́láìkè Dáìró ló kọrin yẹn wẹ̀ kó ètò Yorùbá Nation no going back watching from USA wọ́n tẹ love rẹpẹtẹ fún ayọ̀dà fún yín. Bẹ́ẹ̀ ni Adélẹ́yẹ Abímbọ́lá wọ́n ní ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀ jàre my dearest brother Ọgbẹ́ni Bobby ẹ lè bá wa bí my dearest brother Alhaji Abdulmaruf bóyá wọ́n mọ ìdílé tí Prince Abímbọ́lá Owóadé ti jáde wá àmọ́ retí èmi gan ti wọ́n lọ sórí channel wọn wọ́n lọ wo bóyá ti sọ̀rọ̀ ń pa ẹ̀. Àfọlọ́nṣọ́ta nímọ̀lá kò sí èèyàn kankan Ọlọ́run náà ló mọ̀lá torí òun ló dá ọ̀la. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá àti ọmọ ló kọ́ ṣùgbọ́n bàbá ló kọ́ ní 60s ẹ wàá dárúkọ àwọn méjèèjì ṣùgbọ́n ó ti yíya ẹ gbà á. At Caroline Fowósíré ara àwọn mẹ́mbà wa ni wọ́n ní olórin tí a fi wọlé ní Paul Play Dairo mo láì bẹ́ẹ̀ ṣe fi play sí àwọn èèyàn máa ń gbàgbé ẹ̀ ló kọ orin náà ọmọ Ike Dairo ni ẹ ṣe Paul Play Dairo PPD. Náà ni àti Mariam Abọ́sẹ̀dé wọ́n ní ẹ bá wa sọ fún wọn kí wọ́n fi owó tí wọ́n fẹ́ dá padà yẹn san lára gbèsè tá a jẹ nítorí o lè gbà á ni wọ́n máa fi ṣe kankan náà ló máa já sí wọ́n bá fi san owó gbèsè nǹkan lọ gbà náà kí ni wọ́n fi ṣe nítorí tó máa já sí nìyẹn. Ìyàwó Dorcas Jallo wọ́n fàdúrà ránṣẹ́ sí bàbá Sunday Igboho wọ́n ní á dára fún bàbá Sunday Igboho lórúkọ Jésù àmín àtàwọn tí ń gbègbèkúgbè òsì kiri wọ́n ní nǹkan ṣe ó ti kú bàbá yá ẹ̀jẹ̀bà tẹ̀fọ́ wọ́n tún rìkọ́ọ̀dù ẹ̀ ẹbẹ̀ ti rí inú lérèfé yóò dà fún ìyàwó nǹkan òní sẹ̀mí tí ń nà. Àti Olúṣọlá Adébáyọ̀ yá mi dáadáa yóò dà fún yín wọ́n ní n kò mọ ẹni tó kọ orin ṣùgbọ́n mo mọ orin náà mo sì fẹ́ràn orin náà o náà lẹ ti mọ̀ Ike Dairo bàbá ló kọ́kọ́ mọ́ tó kọ́ wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́ sí yóò dà fún yín ẹ wò dí tá a ṣe ń sọ̀rọ̀ nípa àwọn lẹ́jẹ̀ndì wa báyìí wọ́n mọ orin yẹn ṣùgbọ́n wọn mẹ́ni tó kọ́. Àti Jẹ́mílà Àjàgbé wọ́n ní òdodo ọ̀rọ̀ lẹ́sọ nítorí pé orúkọ ìbílẹ̀ Yorùbá gangan ni orúkọ yìí kí Ọlọ́run jẹ́ kí ọba náà tu oyè lára kí Ọlọ́run ṣe ní ọba tó máa gbé ògo Yorùbá ga àmì o Ọlọ́run jọ kó bá wọnú rẹ o. Àti Florence Dairo wọ́n ní ọmọkùnrin Isaac Kẹ́hìndé Dairo ni ó kọrin yẹn ṣé fámìlì yín ni fámìlì lẹ́ẹ̀jẹ̀ torí mo rí Dairo lẹ́yìn orúkọ tìyín náà ẹ sì pé orúkọ yẹn délẹ̀ nítorí gbogbo wa ń pè ní Ike Dairo wọ́n pè délẹ̀ wọ́n ní Isaac Kẹ́hìndé. Aláwọn lẹ́tọ́rà pọ̀ ń bí bẹ́ẹ̀ ni torí ẹ̀ la ṣe dá kọ́mẹ́sẹ̀sán lẹ̀ kí kàn ṣe pé àwa fi ṣe show ká fi dára wa lẹ́kọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ náà ni àti ìyàwó Dorcas Jallo wọ́n ní ìyá Michael sọ́dọ̀ díẹ̀ ẹjọ́ àbí àwa náà sọ bẹ́ẹ̀. Josephine Aláwìyé wọ́n ní Dr. Fakponda I doff my heart for your good enlightening comment. Ọlọ́gbọ́n di orí ẹja mú ìran òmùgọ̀ wọn á dì nírù ẹsẹ̀ nírú ẹja. I hope the politicians will reason with the advice and made a huge amendment very soon. Yorùbá Nation will take us to the promised land very soon. Wọ́n tẹ flower bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ love.
At Ade King 1, wọ́n ní Paul Dairo is the one who sang this song. Ogbeni Bobby, well be done. Well done, sir. God bless you more. Wọ́n tẹ love rẹpẹtẹ, God bless you too. Ó dá ibi tá a rí ti abala comment section mọ́ rè lónìí. Ẹjẹ́ àbọ̀dì sọ̀rọ̀ gàmì Ogbeni Bobby kan gbé wa dénú àkójọpọ̀ ìròyìn tààràtààrà. Ẹ mọ̀ bá kọ kọ́mẹ̀ntì yín ó ṣe kókó, bẹ́ẹ̀ náà ni gbogbo ń tẹ́ ẹ bá rí. Nínú ìròyìn tòní tó máa kọ́ wa lọ́gbọ́n, ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bá wa fi sínú comment section kó mọ̀ ju 5 lines lọ, kò gbọ́dọ̀ gùn jù. Ẹ ṣeun ṣeun yóò dáa fún yín o. Ó dá ẹ káàbọ̀ padà o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, gbogbo bẹ́ẹ̀ ṣe gbé wa débẹ̀ náà abala comment section àyà ìwọ náà ṣe o ní pápápá. Ní báyìí ẹ jẹ́ á mọ bọ́ sójú gbàgede ìròyìn ká mọ̀ wọnú àgbàmì ìròyìn lọ. A cruise lónìí ni o, weekend lónìí o, inú yacht la máa wọ̀, a máa cruise ni. Ẹ jókòó déédéé, ẹ need seat belt rárá, ẹ rìn káàkiri kẹ́ ṣe fàájì, ẹ toast pẹ̀lú cups yín, ẹ mu wine, kẹ́ wá nǹkan panu náà sí kẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà bá a ṣe máa ń ṣe nínú ship nìyẹn, tá a bá ti ń travel nínú ship. Lọ bó ṣe wù yín, ẹ wo báwọn ẹja ṣe ń fò, kémi wàá mọ gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwa táwọn wa ọkọ̀ náà, Ọlọ́run ni olùtukọ̀ wa, yóò bá wa wà á nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní. Báyẹ̀ bá wáyé ẹ mọ́ bá pín kọ́kálé kó kákó, ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sínú comment section kí àyà lè rí lò lọ́la. Àkọ́kọ́ nínú ìròyìn tòní gangan lónìí nínú bus stop tá a ti gbé yín yà ó náà ni à ń lọ Ìbàdàn báyìí o, níbi tá a ti gbé wọn ní awuyewuye ti bẹ̀rẹ̀ sí jáde lórí ọ̀rọ̀ Aláàfin tuntun o. Wọ́n ní àwọn kan ti kóra wọn jọ, wọ́n láwọn ò gbà pé ta ló rán gómìnà Ṣèyí Mákindé ńṣẹ́, pé ẹni táwọn fẹ́ kọ́ ni wọ́n kéde gẹ́gẹ́ bí Aláàfin tuntun mu láwọn wo ni wọ́n ní àwọn afọbajẹ mélòó ni wọ́n ní 5 wọ́n ní wọ́n ti kọ lẹ́tà sí Mákindé láti tako ìkéde ọmọ ọba Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun mu ní lẹ́yìn tí àwọn alálẹ̀ ti fọwọ́ sí abẹ́ẹ̀ mọ́ ni wọ́n ní nínú ìwé kan tí 5 nínú àwọn afọbajẹ 7 mo ní 5 nínú 7 ìyún ó lágbára o tí wọ́n kọ sí gómìnà Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ pé ìkéde ọmọ ọba Owóadé lòdì sófin kò sì fẹsẹ̀ múlẹ̀. Àwọn afọbajẹ náà fi àìdùnnú ìbànújẹ́ wọn hàn nínú ìwé tí agbẹjọ́rò wọn Adékúnlé Sọbalójú kọ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ṣàlàyé nínú ìwé ọ̀hún wípé ọmọ ọba Lukman Gbádégẹṣin làwọn afọbajẹ fọwọ́ sí wípé kó jọba, kì í ṣe ọmọ ọba Owóadé. Wọ́n ga o, kò sáàsì kí controversy mọ́ wà lórí ọ̀rọ̀ ọba. Àwọn afọbajẹ náà ṣàlàyé wípé yíyan ẹni tó jẹ́ Aláàfin gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ òfin Aláàfin ọdún 1967. Wọ́n kì í ṣe nípa ìwádìí gbogbo lọ́nà ìṣẹ̀ǹbáyé gẹ́gẹ́ bí Mákindé ṣe sọ. Àwọn afọbajẹ náà ní Báṣọ̀run nìkan tó jẹ́ olórí àwọn Ọ̀yọ́mèsì ló lágbára láti darí ìpàdé àti yan Aláàfin tuntun. Nítorí náà wọ́n ní ìpàdé tí Mákindé pè kò lè fẹsẹ̀ múlẹ̀, ó lòdì sófin. Àwọn afọbajẹ 5 ọ̀hún ní Yusuf Akínadé Báṣọ̀run, Wakil Akin, ṣé iṣẹ́ àwọn tí wọ́n fi tán láwọn EFCC invite ńgbà náà rí àwọn Wakili Akíndélé Lágúnná, Hamzat Yusuf Akínníkun, Wahab Oyètúnjí olóyè tó ń dúró fún Asípa àti Gbádébọ̀ Muftau olóyè tó ń dúró fún Alápinni. Àwọn afọbajẹ náà ṣàlàyé nínú ìwé tí wọ́n fi ṣọwọ́ sí Mákindé pé tí ẹ ò bá gbàgbé 30 oṣù kẹsàn-án ọdún 2022 làwọn afọbajẹ yan ọmọọba Lukman Adélọ́dún Gbádégẹṣin gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun lẹ́yìn tí ọ̀pọ̀ àwọn afọbajẹ dìbò fún ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ oyè Aláàfin Ọ̀yọ́ ọdún 1967. Lẹ́yìn táwọn afọbajẹ dìbò yàn án tán ni wọ́n fi orúkọ ọmọ ọba Gbádégẹṣin sọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìbuwọ́lù, ṣùgbọ́n Mákindé kọ̀ láti ṣe bẹ́ẹ̀ láìsọ ìdí. Lẹ́yìn náà ni àwọn afọbajẹ mórílé ilé ẹjọ́ láti dá Mákindé lọ́wọ́ kọ́ àti láti dá jíjẹ Aláàfin tuntun rú, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Báṣọ̀run tó jẹ́ olórí Ọ̀yọ́mèsì kò pe ìpàdé kankan. Bákan náà ìpàdé kankan kò wáyé láàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe tí ìjọba fi kéde ọmọ ọba Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Ẹni ẹlẹ́ni Ifá ló lọ mú Canada ó sì lo Mákindé láti mú gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Wọ́n ṣàfẹ́ bá àṣà Yorùbá jẹ́. Wọ́n ní ìpàdé táwọn afọbajẹ àtàwọn olóyè kan tán lọ ṣe lọ́fíìsì gómìnà lọ́jọ́ 9 oṣù kìíní ọdún 2025 láti yan Aláàfin tuntun tako àlàkalẹ̀ owó ẹ̀lúsà ń takò nítorí pé kì í ṣe ojúṣe gómìnà láti darí ìpàdé àti yan Aláàfin tuntun pẹ̀lú àwọn afọbajẹ.
wọ́n mọ̀ lóòótọ́ ni àwọn afọbajẹ márùn-ún yìí wá ké pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fagilé ìkéde ọmọ ọba Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò mórí lé ilé ẹjọ́ àìmọye ẹjọ́ nílé ẹjọ́ tó bá sì ti ọba míì sí ó ti sọdún mẹ́wàá ẹjọ́ sì wà nílé ẹjọ́ ṣùgbọ́n ó kàn wá ní agbára báyìí nítorí pé Mákindé second term ẹ̀ ní ṣe lọ ìgbà wọn ní Mákindé ó parí second term ẹ̀ náà gbogbo tó fẹ́ ṣe ó fẹ́ ṣe pápápá tó bá wá fi ẹni tó fẹ́ fi sí lóòótọ́ tó bá yẹ pé lóòótọ́ ni odidi àwọn márùn-ún lọ́wọ́ sí àti wípé kán wọ àṣà àkọsẹ̀jáyé àwọn márùn-ún náà ṣé ìṣe àwọn ní EFCC ń lé mú wọn náà lé àwọn kan mú àbáwọn méjì yòókù ni àwa ò mọ o a kàn ń béèrè ní o àwọn wo gangan ní EFCC fẹ̀sùn kàn pé wọ́n gbowó ọwọ́ ta náà ti gbowó ọwọ́ ta nínú wọn torí mi ò gbọ́ wípé Aláàfin tuntun Abíọ́lá Owóadé mi ò gbọ́ pé ó fún èèyàn kankan lówó n ò tí ì gbọ́ ní o pé bóyá kó lè jọba o ẹ gbọ́ ọwọ́ ta ni wọ́n ti ń exchange bribe tó bá ti fìdí ẹ̀ múlẹ̀ tí wọ́n yọ àwọn afọbajẹ tó bá ti ṣe àṣemọ́ṣe ni àwọn afọbajẹ tó bá ti ká ìwà ìdọ̀tí mọ́ lọ́wọ́ wípé ń fẹ́ mọ́ fowó gbà sórí oyè kan léwu náà ó dá o àníri jù bá lọ ní àkàtà abẹ̀wọ̀n ẹjẹ́ wọnú ìròyìn míì lọ ìròyìn táwọn mú wá ní ìsìn ẹjẹ́ dé INEC lọ́dọ̀ sí àmà wọn tó ló ti kú ó ti filẹ̀ bóra bí aṣọ wọn tó kú rẹwà àwọn ìròyìn fògànà àwọn ìròyìn rọ́ àwọn fẹ́ẹ̀kì Mọ̀múdú òkú o àmúfọ́nrán ẹ̀bọ̀ ní ìsìn yìí o níbi tó ti tẹ́wọ́ tó ní kọ́pù ní 126 billion naira ó lòun ó fi ṣe ètò ìdìbò owó ìdìbò tó bá máa wáyé ní 2025 mo ní ìdìbò owó náà bẹ́ẹ̀ dín 2025 ó ní ṣe bí àwọn ọmọlẹ́bí máa ṣòfin ọ̀tọ̀ ní ìdìbò wọn gómìnà míì náà ìpínlẹ̀ míì ìdìbò wọn ọ̀tọ̀ ní bọ́n ó bá ṣe ti ṣíàmà bọ́n ó bá ṣe ti kánsílọ̀ mu ni wọ́n lè fẹ́ ná 126 billion ó sì dùn lẹ́nu rẹ̀ ṣùgbọ́n ní bóun ṣe fẹ́ ná àlàkalẹ̀ rẹ̀ wà ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jágbọ́ lẹ́nu ẹ̀ ká tún fi kọ̀ǹfàmù ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ wípé kó sì tó ṣe Mọ̀múdú o 2025 is a critical year in our preparations for the 2027 general elections. So this amount in the envelope that we are given is inadequate for those activities. Proposal for 2025, the Commission requires the sum of 126 billion, but we have a 15-page document that has provided details line by line on how we intend to spend the 126 billion. So we'd like the support of members of the National Assembly to ensure that we are adequately funded for the responsibilities we are required to discharge. And most of these responsibilities are constitutional. If we want all these things done and INEC is not properly funded, it is part of what we suggested. INEC has to be independent. INEC cannot be independent. And anyway, really, I feel that is a no-brainer. Whatever the committee has to do to get the funding, all these things are constitutional. They must be done. With full management, that amount is too much because it is not an election year. It is too much. How many? Because he spoke about the primaries, of political parties. He talked about direct primaries and what have you. All these things, yes, is related to security, is related to other issues. For me, 125 billion off election year, I think that amount, is too much. I don't know much about it. I have no figures before me how they arrive at the 125 billion apology of the government. They even talked about envelope, and I have always been questioning this issue of envelope. How on earth would you budget before you plan? What is the requirement of INEC that they are only be given an envelope? I have problem with this system of budgeting before planning. So long as you budget before you plan, then you'll have abuse of resources here and there. And maybe they are saying that maybe we need 50 billion. So let us put our request for 125 billion. Maybe we will get maybe 70 billion. So they are also playing on the psychology, knowing exactly how things
have been done in this country in terms of budget presentation and budget manipulation. Fún àǹfààní pé ká sọ ní Yorùbá tí ó ń gbìyànjú àti sọ ni wípé nínú bọ́jẹ̀tì tí ààrẹ Tinubu fi ṣọwọ́ ó ní iye tán kọ́ bẹ̀ ó ní kò lè tú àwọn sí nǹkan kan ó ní kò tiẹ̀ tú àwọn fìtayín nítorí wípé gbogbo owó tàn fẹ́ ná 2025 ó jù bẹ́ẹ̀ lọ àwọn election tí ó wà ó lẹ́kìtì ó lára àwọn ìpínlẹ̀ táwọn ó ná owó ribiribi lé lórí nu ó ní 40 billion péré náà propose fáwọn ó ní ṣùgbọ́n àwọn ò ní ìdí 80-something billion míì ìyún ò ní wípé 40 billion tí ìjọba propose kan times here times 3 kan tún wá fi 6 billion lé mo wá bú ẹ̀rín mo ló mọ̀ gá o ó ṣe gbogbo àkọọ́lẹ̀ rẹ̀ ó sì fi hàn wọ́n bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ sẹ́nítọ̀ láti Àbújá Ìrètí King bẹ́ẹ̀ náà fẹnu sí ó ní àwọn tí ń sọ pẹ́tẹ́lẹ̀ wípé kí INEC kan dá dúró kó má jẹ́ wípé abẹ́ ìjọba náà máa wà mọ́ ó ní bọ́n ṣe wà lábẹ́ ìjọba yẹn ó ní ìjọba influence wọn àti wípé gbogbo owó tó ń béèrè káná dá dúró ni kì í sọwọ́ ìjọba náà ti gbà. àwọn ọmọ Nàìjíríà náà ti wá ń sọ̀rọ̀ sí wípé kí ilẹ̀ fẹ́ fàdúró owó ìṣe ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé 100% mọ̀ ní náírà mọ̀ fi janlẹ̀ ó ti ẹ̀jú bá ń lọ láyé Buhari èlò ní náírà 700 1,500 mọ̀ ní nísìn 100% ló fi janlẹ̀ ṣùgbọ́n iye owó àfikún tí INEC ń béèrè 100% lẹ́ẹ̀mẹ́ta 300% increment. bílíọ̀n náà ló ya ẹ̀yẹ tó báyìí ní Nàìjíríà. bílíọ̀n lọ́tún bílíọ̀n lọ́tí bílíọ̀n níwájú bílíọ̀n lẹ́yìn bílíọ̀n lókè bílíọ̀n nílẹ̀ bílíọ̀n. ó mọ̀ ga ṣùgbọ́n àwọn aṣòfin tá a gbọ́ wọ́n ní àwọn náà ti wọ inú ìdákọ́ńkọ́ lọ nínú yàrá òkè wọ́n ní wọ́n fẹ́rẹ̀ tún àgbéyẹ̀wò sí olórí tí INEC chairman Muhammadu tó fi ń lọ̀ wọ́n. ó rẹ̀ já kó mbẹ́ o náà lè ti rí o Muhammadu òkú o ẹjá wa lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá níbi tí a ti gbọ́ wọ́n ní àwọn ọlọ́pàá ti yarí pátápátá o fake news ìròyìn fógànà wọn láwọn ò ní gbà láyéláyé mọ́ nínú ọdún 2025 bẹ́ẹ̀ náà ni wọ́n ṣàfihàn arákùnrin kan ọmọ Ìgbò tí wọ́n ní ọwọ́ bàbá yìí o tó ń gbé ìròyìn gẹ́gẹ́ bí fake news wọ́n sì ní kó wá ro tẹnu rẹ̀ ṣe ti wá rí ìdí tẹ́mi náà ṣe máa ń pariwo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bú àwọn ọlọ́pàá ṣùgbọ́n ṣé fake news náà wá dáa ni fake news yóò dáa torí pé ẹ fẹ́ wá justice ẹ tún wá mọ̀ fi fake news gbé kí justice wo lẹ wá ń wá a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá ní ò dá wọ́n sunwọ̀n ṣùgbọ́n ṣe é rí téèyàn ó bá dárúkọ ọlọ́pàá àtọ̀gá o ìbáṣọmọṣẹ́ tó fẹ́ dárúkọ wọn tí ìṣepò kó wọn pọ̀ kíkó pọ̀ wọn gan gbogbo wọn kọ́ ni ò dá lémi mọ ọ̀gá ọlọ́pàá kan tó jẹ́ wípé ẹ ò pẹ́ sí òpọ̀nbélé ni ṣé ẹni tá a bá ń sọ̀rọ̀ lóòótọ́ tí àwọn kan tá bá kó èèyàn mẹ́wàá jọ téèyàn mẹ́jọ nu wọn ò bá dá wọ́n lè fi represent gbogbo wọn ṣùgbọ́n yóò mọ dùn àwọn méjì yòókù pé ṣe wàá rí sí ọwọ́ àwọn ni àwọn tó dá wà nù ọlọ́pàá náà wọ́n wà nù ilé ìgbìmọ̀ aṣòfin mú mọ́ bàbá kan náà wọ́n máa ń ṣe wáàsí mùsùlùmí ní ilé ìgbìmọ̀ aṣòfin náà ti kú ó rà pé wọ́n sì ń bẹ̀ wọ́n ní ìsìn bóyá house of rep àbí bàbá yẹn mọ́ tọ́jú wọ́n tú àwọn àṣírí kan gbà kan láyé ìgbà tí Emefiele àwọn kan náà kọ́kọ́ ń tú àṣírí Emefiele mo ti gbàgbé bàbá yẹn wọ́n máa ń ṣe wáàsí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin sì ni wọ́n yóò mọ dúró àwọn bàbá yẹn ó kàn dàbí àwọn tá à ń kàròyìn nísìn kẹwàá mọ kó gbogbo wa pọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn fake news lẹ̀ ń gbé ṣé ẹ̀yin tẹ́yìn kan bá gbọ́ ẹ̀rìn nírọ́ dá padà ọ̀gbẹ́ni kan wà tó ń jẹ́ ọ̀gbẹ́ni Bobby kì í bọ́n gbé fake news tó bá sì ṣe mistake yóò tún wá sọ ṣé ẹ̀yin sọ bẹ́ẹ̀ a mọ̀ pé iṣẹ́ burúkú pọ̀ lọ́wọ́ àwọn large percentage of àwọn ọlọ́pàá ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ àwọn kó gbogbo wọn pọ̀ mọ́ kéèyàn náà wá jáde síta torí pé ọlọ́pàá wọn ṣẹ̀tọ́ kó wá rán ní ọmọ ọ̀gá wọn ó kú ni ẹjọ́ ẹ bá ń tẹ́sí ilé agbára ẹjẹ́ á gbọ́ ọ̀rọ̀ wọ́n fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀ pẹ̀lú arákùnrin tán mú yìí wọ́n bí léèrè àwọn question kan ọ̀gá ọlọ́pàá náà ṣàtótónu síbẹ̀ wọ́n ní kì í ṣe páwọn ò fẹ́ criticism wọ́n ní báwọn bá ṣe tí ò dẹ́ pàkíyèsí àwọn sí wọ́n ní ṣùgbọ́n ẹ̀fọ́gbọ́n pé àkíyèsí àwọn sí ni ẹ mọ̀ ṣe é níṣe tí ó dàrúgùdù sílẹ̀ láàrin ìlú tẹ́mọ̀ incite àwọn èèyàn ẹ bá ń tẹ́sí ilé agbára
wọ́n bá dé àwọn àmọ́ bá ìròyìn bọ̀. If you take your time to go through the videos of this man, the content released so far, circulation, you're going to see that he has not done anything good for this country. Rather, he has deliberately created this content, made these videos just to cause problem in Nigeria, to eat all the polity and create brouhaha in Nigeria. And this will not allow. The law will take its course. He's there with us. The investigation continues because we have seen that he's being affiliated to certain elements in Nigeria who are bent in destroying this country. We are going to spend our tentacles to widen the scope of our investigation to unravel so many things concerning his person. So people like him, be careful, beware, and let us respect the law, so that the long arm of the law will not catch up with you. Which town are you from? Which town? One day local government of Edo State. Since when have you started creating content? On TikTok, on Facebook. So what is your mission by creating this content and spreading falsehood without verifying? Because we have seen the content in this video after the Nigerian police force officially made a statement to debunk it. What is your rationale? What's the rationale behind it and what's your mission? At first, I don't really know, especially this particular one. I don't know that it was an old news. But you're on social media? Yes, I didn't know. You've been on social media for the past 2 years. No, this is not the first time police will be debunking this particular case. I'm not just there full time. At times I do it. At times, sometimes. So you don't monitor social media, but you live out of social media. Yes, I don't. Honestly, I didn't know that this particular one, it was a fake. I just saw it. Okay. You analyze the budget for the office of the vice president and the president. That they said they are spending 9.something billion for refreshment. Have you seen the proposed budget yourself? I have not seen it. Have you done the analysis of the budget allocation? No, sir. So why did you come on here to say they said according to information? Have you verified the information? What is the source of the information? Then you came online to do analysis and attacking this proposal. It was from a Nigerian news blog. I saw the. Did you verify? Yes, they said they should put nail for Mr. President. The president went to Enugu. Destiny. The president went to Enugu. You abuse the leaders in Enugu for receiving the president. That somebody they should put nails on the chair for so that the president can die. If you want to call attention of the government to incidences and things you do you are not comfortable with, is it to call for the death of Mr. President? No, I didn't call for the death. So somebody sits on nails. What's the meaning? Let us assume it a dramatic expression. What's the meaning for somebody to sit on the nail? Who's president of Ghana? No, I was just making my church of content. Can they play it so that I can see it? Yes, I was the one that did it. I know the video, sir. So who are you? What type of place were you referring to? No, who are you referring to that visited Enugu State? Who are you? It's not Mr. President. And who? Enugu is just a time in my church. In your church? No, in my community side. Enugu? Yes. In your community side? But you put a picture of the governor of Enugu State and also the Nnamdi Kanu and the president. And Nnamdi Kanu. Then who are you now referring to? Is it Nnamdi Kanu? Is it Mr. President? Is it governor? I just did the video. You are not making sense. What motivated you under your visit? That particular one. Who has it said that the president? To do the video to tell that the IGP has directed that they should be arresting everybody who criticizes the government. Have you done that? Why did you do the video? Because I saw you displayed my tweet in your video. Yes, sir. I made a tweet that to raise causes of somebody is a criminal offense. To raise causes of somebody is different from criticizing me or calling my attention to something wrong. If you say me one day, your policemen are collecting money, so please, you guys should go and arrest them. We want better police criticism. But not that me one day, because your policemen are collecting money on your daughter, your child should die, your children die, everything you have to destroy. It's not criticism. So you did the cuts of the tweets, you now pasted it, and you are saying the IGP has given instructions to policemen that every person criticizing the government be arrested. Did IG say so? No. So why did you do the video? I didn't, honestly. What's the meaning of honestly? Do you know the meaning of honestly? Explain yourself. I just thought that it was the IG. You thought? Yes, I just thought it was. Even if I spoken on behalf of the IG, was that what I tweeted? No. You get what I'm saying? If you are saying okay, Destiny, let's assume. Wait, excuse me. Let's assume I have made a statement on behalf of the IG. I speak for the IG. I speak for the police. I've made a statement. What you did was it in consonance with the statement I made? No, I
read my whole... Are you a journalist? To it. No, I'm a content creator. So what is your intention? Your content creator. What is your drive? What has been your drive in this content creator? I just need you to governance. At least. You what? Better a government. Better to best as they come. Yeah, but if you want to criticize, the government, you have your point, you analyze your point, you engage the government, you can engage in deliberation. I know the government may even call you to say, okay, we are not aware of this, let us discuss. But it's not to deliberately create falsehood in form of the content. And you'll be sharing all your platforms. You have more than 5 or 10 handles. Even on Facebook alone, you have almost how many pages? 5 pages on Facebook alone. What's your name? What's your name? Hello. What's your name? What's the social media name you use? Your handle? On Twitter. What do you on Twitter? I don't have Twitter. What on Instagram? I don't understand. TikTok. TikTok and Facebook. TikTok and Facebook. So what's the name you use? IG? Lion's Edge. Lion's Edge. Yes. Okay. What about YouTube? I don't have YouTube. No, Lion's Edge. Yes. I regretted posting the deputy because I thought that news was just recent. I never knew. You don't fast check. What advice will you give other content creators? So no one, before we can post anything, let's please try and verify things. Can you tell us how dangerous spreading of fake news can be? Spreading of fake news can even destroy a nation. Honestly, I don't know if I have known that thing didn't happen. I don't post such a thing. I've never done anything in my life since I was born till now. Looking at so the figure, I have not posted looking at the strength you like put that. into that video made now, and you're saying you are not aware of. It was no, I was not aware. I was not aware that video. Those contents were not made in one day. And you guys are posting different videos. They were not made in one day. With our findings so far, I want to believe it has affiliation with some groups in Nigeria. Don't let me be judgmental by now. Our investigation will reveal, but we are tilting our investigation towards not just creating content the way you see. Many of them are being used by certain groups to run down the government. So this particular destiny, we have traces. And we have strong conviction that it's working for some groups. But by the time we finish our investigation, we are still coming back again to address the media to tell you what we have found out about him. At the surface, you see them as innocent Nigerians who are just catching cruise on social media or creating content to make ends meet. But sincerely, many of them are dangerous indeed. And we are out for them now. The instruction is that we go after those who are deliberately creating these contents and spreading false news to run down our system. We will not allow such a thing to happen. We will not allow. So anybody want to criticize should do that. You want to comment on governance, on policies of government, let us do it responsibly. ó náà lẹ ti rí yẹn o bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń sọ wọ́n ní wọn lẹ́nu ọ̀rọ̀ jàre wọn lẹ́nu ọ̀rọ̀ sáwọn èèyàn wọn ò ṣe ń tán náà ṣe ni sáwọn ọ̀gá ọmọ wọn ò ṣe ń tán náà ṣe ni ẹ ń bá ń fẹ́ gbèròyìn náà kó wá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ dáadáa kó mọ̀ mọ̀ figbá kan bọ̀ kan nú kó mọ̀ mọ̀ sí àtàmọ̀ ẹ̀rí bọ̀bọ̀ yẹn náà báyìí kò lè ṣàlàyé ẹnu rẹ̀ tán nígbà tó sì gbé kámẹ́rà síwájú ó ń ṣe fọ́tán mo lè sọ̀rọ̀ online ni mo wà ó bá sì sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ní ẹ̀rí wá ní ẹ̀wọ̀n ò mọ̀ kíní yẹn ti ṣẹlẹ̀ ti pẹ́ kéèyàn wá fi fídíò tó ti ṣẹlẹ̀ ti pẹ́ àwa fi mọ́ kẹ́kọ̀ọ́ ń bí ni kéèyàn wá fi wé pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní báyìí ibi báyìí àwa yìí sọ bẹ́ẹ̀ bí ìròyìn burúkú ó wà lára tó bà Nàìjíríà jẹ́ o fake ìròyìn mọ́ sí mi tiẹ̀ mọ́ ń sẹ́ndì àwọn ìròyìn kan sí mi náà ní wò báyìí kásà wò ó ní ẹ jẹ́ ṣọ́ra yín ẹ jẹ́ ṣọ́ ara yín gbogbo ìròyìn tẹ́ ń sẹ́ndì Nàìjíríà kan ló ti ṣẹlẹ̀ o kì í ṣẹ́nu Nàìjíríà o àtìgbà náà wọ́n gan-an wọ́n mọ́ kọ̀ǹfàmù ẹ̀kan tó sẹ́ndì ẹ̀ ni wọ́n yìí kàn án ìyóò kàn mọ́ sẹ́ndì ìròyìn míì tí ẹ worú ti military base nígbà táwa máa gbé bọ̀bọ̀ kan tó pera ẹ̀ ní Ṣéhù lórí Twitter ṣé kìí ṣe military base àṣé àwọn ọmọ ogun Nàìjíríà tán lọ fún special duty ńgbà yẹn táwọn France náà wá àṣé àtìgbà yẹn ni ó ti lọ wá fọ́nrán yẹn jáde tó sọ wípé wọ́n wà ní kinní àtìgbà tán ti wá ń pariwo military base ààrẹ èèyàn kankan sọ pé ibi ìná wà ẹ wò wọ́n gbé bọ̀bọ̀ yẹn náà o gbà táwọn máa gbèrò yẹn aṣáìtì ẹ̀ pòun ló sọ ọ́ bó ṣe ń gbèrò yẹn kémi náà wá fojú fò
kí n mọ̀ dárúkọ ẹ̀ bóun ló sọ kí wọ́n ní òótọ́ ni lẹ́tí bèsì ti wà kìnnìkan ṣé iṣẹ́ ìròyìn mọ̀ ṣe iṣẹ́ kékeré ọmọ ṣe research ṣe gbogbo ẹ̀ iṣẹ́ tá ń lo 7 hours 8 hours per day lórí rẹ̀ bí mọ̀ ṣe kékeré sì tí ìkógojá lórí ẹ̀ náà àánú la rí gbà àti ìkógojá lórí ẹ̀ o àti ẹ̀ tí ìkógojá lórí ìròyìn ṣe nǹkan kékeré o. ó lè jápò rẹ̀ já sáré dé ọ̀rọ̀ ti arábìnrin Diezani tán ní wọ́n gba $52 million ẹ tún lè approximate ẹ̀ sí $53 million ẹ lè approximate ẹ̀ sí kẹ kúkú kẹ pa lójúdé. wọ́n ní àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ wípé kí ló dé tó jẹ́ wípé USA máa ń fọwọ́ lálẹ̀ tàbí orílẹ̀-èdè tán bá ti gbà padà tán máa ń fọwọ́ lálẹ̀ fún Nàìjíríà pé báyìí ní kẹ́ ṣe ná lẹ́tọ̀ọ́ àti ná báyìí ní kẹ́ ná sí. alákọ̀ọ́kọ́ wọ́n ní arrangement wà wọ́n ní Nàìjíríà àti gbogbo àwọn tí wọ́n bá fẹ́ dá owó tán jí tí ọmọ Nàìjíríà kan jí lọ orílẹ̀-èdè wọn padà wọ́n ní agreement ti wà àjọmọ̀ ti wà wípé bá a bá gbà o báyìí láà ṣe fún yín o a lè mọ́ fún yín káàsì o a lè fún yín ní kinní kan o a lè fi bá yín pa gbèsè yín rẹ o wọ́n ní agreement mọ́ wà agreement wo ló wà nínú eléyìí ọ̀dọ̀gbọ́n kan náà sọ̀rọ̀ lé lórí àmọ́ wọ studio lọ nísìn torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló ti ń sọ wọ́n ní ẹpín bàbá àtọ́tì ẹ̀ ní ẹpín 400 wọ́n ní tó bá pín 400,000 ní ó kéèyàn kọ̀ọ̀kan mo ní calculator yín sì gbé àwọn ìyá wa kan náà ní ẹjẹ́ kan fi pa gbèsè rẹ̀ mo ní bọ́ bá fi pa gbèsè rẹ̀ wọ́n bá tún lọ yá gbèsè míì tẹ́ẹ̀rì lárí já nǹkan àwọn kan ní kan fi tún iná ṣe kan fi ṣe náà mo ní ọ̀pọ̀lọpọ̀ náà ni ó sọ tí wọ́n fẹ́ kan fi ṣe ṣùgbọ́n ẹjẹ́ wa gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n ìdí tí USA tàbí orílẹ̀-èdè míì ṣe gbọ́dọ̀ mọ́ fọwọ́ lálẹ̀ mọ́ kọ̀ǹdíṣàn Nàìjíríà pé báyìí ni ẹ ṣe náà tí Nàìjíríà ò lẹ́nu ọ̀rọ̀ lórí owó tán bá dá padà tó sì jẹ́ owó Nàìjíríà ní tán mọ̀ pọ̀n jí ó yá ẹ̀sùn lẹ́ẹ̀ ó yẹ bá ń tẹ̀sílẹ̀ agbára àròjọ́ mùsùlùkùn. Give priority to prevention so that people cannot have the capacity to loot money. But somehow it wasn't understood that way by the people who operated the EFCC. They went for prosecution and recovery. That is why up till now, nothing much has been out of the $2.5 billion or so. It's only 52 million for that of Diezani Madueke. So for me, up till now, the attention has not been focused on prevention. And so long as we are not attacking prevention, there is no way we'll continue to spend money on recovery. So is it possible that we could still have, after the 2015 allegation, the Abacha loot, the allegation Madueke link loot, we still could have had people loot as this much in the last 8 years or so? Certainly, if they had gone for prevention, nothing much of this loot that would have gone out of this country. Because prevention is the key. There is no looting in this country which has not gone through the banking system. Nothing, no loot in this country that has not gone through the banking system. Under the radar. Of course, so even the banks are culpable. But the government refused to focus its attention to the banking system. Is there any looting that has not gone through the banking system? Whether it is, local bank or foreign bank, there is none. So why are they not, looking on that side? They first of all look at that side of banking system. How did the money leak out? How did it go out of this country? How? By flying, carrying the dollars in briefcase and going out of the country with it? If that is the case, how did the dollar come in? How did the dollar go out? So, if we are really, really serious in this country and we want to fight, corruption, we should go for prevention. And then those that are already, there are so many in this country. They are in this country. EFCC, have their own cases. They have brought their cases and put them, under some kind of, wardrobe or something like that. They are not, for me, while America, yes, we commend them. But what are we doing with those within the country? How much have we covered? How much of them have been tried? How much of them have been sentenced? How many of them? A question I asked Dr. Wahab Shitu is the modality, the template where the United States is telling us how the funds will be disbursed and utilized. So in this sense, if you are asking the World Bank to help us to spend the money, to tell us how to spend the money, I'm very sure that part of the money will be used as fees, consultancy fees and all whatnot, don't you think? My brother, they don't even know that this money is a federation money. It is not federal government money.
So first of all, it will go to federation account. That's how it should go. That's how it should be, because NNPC is a federation entity. This money belongs to local government, to state government, and to federal government. So for World Bank, or I mean for United States of America to say it should go through the World Bank and then, come to spend on rural electrification, is it the most important? Today we are crying of insecurity in this country, much more than not having electricity in our rural areas. Why will the money go through the bank and then go to rural electricity? I mean, there is something, as suspicious. Even United States of America is suspicious of the federal government of Nigeria, how we manage our resources. In the first place, it is ours. It's been recovered. So why should it go through the World Bank? To do what? To pay some consultants? Or to do what? No, 100% of that money definitely will not go into the budget. Certainly. Because there are not only computers are working in the World Bank or trees or chairs. There are people who are working there. Salaries are going to be paid, and probably consultancy fees, like you mentioned. Yes, like I said, so long as they fail to understand this is federation money, it should not, even if it goes through the World Bank, it should go directly to the federation account. This is not the first time, Senator, if you remember, that when monies are repatriated to Nigeria, those countries tell Nigeria how to use the money. This is not the first time it's happening. And the question is that, are we being looked down upon, or what, is it a trust issue? Where the United States is returning our own money and telling us, oh, this is how you're going to spend the money. You see, that is the way they see Nigerians, that's the way they see Nigerian government. We do not trust you. We do not, even though it's your money, we should help you how to manage it. You can't collect my money. Yes, we appreciate they have collected the money to repatriate it, and you said it has to go at certain processes. Certain ways of doing it. If you don't trust this government, tell this government that we do not trust you. We don't trust Nigerians. But for you to go through the back door and say, well, we have to repatriate this money, we do not trust the way you spend the money, we have to manage the money the way it should be managed, for me is not right. It's not fair to Nigeria. It's not even a credible assessment of the government of Bola Ahmed Tinubu. I think the government should resist that. You should not continue to dictate how we will spend our own money. You have recovered this, thank you. If you say you have spent some money to recover, then tell us how much you have spent. Then you deduct it from the money, and the balance you repatriate to federation account, so that it will be beneficial to federal government, state government, and the local government. The state government, local government, kan náà tún ṣe kíni, kan ṣe báṣubàṣu, ẹ jẹ́ kan kọ́ wa bá ṣe ná àmúwò náà, ẹ jẹ́ kan kọ́ wa wọ́n tán láti tọwọ́ bọ̀ nǹkan kan. Ìwé àdéhùn wà, ìdí ẹ̀ lẹ̀ ṣe rí kí ìjọba àpapọ̀ kan náà mọ̀ gbé mú wípé àwọn ò ní gbà, àwọn ò ní ṣe kinní kan, wọ́n sá ti dá padà. Àwọn náà sì yọ àwọn charges wọn ń bẹ̀, bó ṣe lọ kọ́ ló ṣe bọ̀. Owó tó lọ ó lè wọ billions upon billions, èyí tí ó padà wà lẹ́yìn tó bá yọ gbogbo charges consultative, owó professional charges. Bẹ́ẹ̀ náà lẹ́gbẹ́ lẹ́nu bàbá yẹn tó ní gbogbo owó tí wọ́n lù tó Nàìjíríà ó tó $2.1 billion. $2.1 billion. Ó ní $53 million tán kàn rí gbà tó jẹ́ lára eléyìí tí kìíní kò jẹ́, ó ní olókèrè. Ó ní bẹ́ẹ̀ náà ní kán gbégbèsè nípa preventive measure, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ olóyìnbó, àní prevention is better than cure. Ó ní gbogbo ọ̀nà ló yẹ kán fi wá mọ́ ṣe máa gbé ìgbésẹ̀ láti dẹ́kun mọ́ ṣe ń jí owó nínú Nàìjíríà. Ó rẹ̀ yá kó bẹ́ẹ̀ o, ẹja wá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí náà. Ilẹ̀ Haúsá là ń lọ, méjèèjì ni ẹ bá ń tẹ̀sí ilé agbára, ibi tí àwọn elite tó ti ń kó ti òfin lórí ọ̀rọ̀ tax reform pé àwọn ò ní jẹ́ work, àwọn ògbà tí ààrẹ Tinubu ń sọ, ẹ bá ń tẹ̀sí ẹsìn rántí ọ̀rọ̀ bàbá Fápòǹdà lánàá lórí ọ̀rọ̀ tax náà. Bẹ́ẹ̀ náà ni a tún wá gbàbẹ̀ dé ọ̀dọ̀ àwọn Haúsá, àwọn Mùsùlùmí IMN tán fi gbé ta tán ní Tinubu, àwọn expect ẹ̀ látọ̀dọ̀ rẹ̀ wípé ó ń fìtínà àwọn pé kí ló dé. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, pápá padà dé àmọ́ gba ọ̀dọ̀ ìkànnà àwọn mínísítà tán fẹ̀sùn kàn pé bó ni owó 49 million sí di 59 million. Ó yá, ẹ bá ń tẹ̀sí ilé agbára pápá.
We have seen the reform policy in food security, and today's President Bola Ahmed Tinubu met Nigerians buying a bag of rice at the rate of 30 to 35,000 naira. But today, a bag of rice in Nigeria is over 100,000 naira. We cannot be consuming the goods and services while the Lagos will be benefiting from the BTA. We are saying that Nigerians will vehemently reject any attempt to increase communication tariff. We are going to use anything humanly possible within the ambit of law to reject it, to fight it until the normalization has come back to this country. We reject the increase of VAT. We vehemently reject the increase of VAT, and we call on the federal government even to take the VAT back to 3%, because Nigerians are not even seeing the benefit of the increase of taxes or collecting taxes in Nigeria. Today, presidency cannot account what they have done with the removal of subsidy for oil money. Where are they? What have they done with them? What Nigerians have benefited from removing the oil subsidy and all other subsidies that are removed in this country? Nigerians cannot attest to it. There is no any infrastructure that is allocated to that. There is no any development. People here, so that at least we know the views of other groups and our affiliate group on the tax reform bill. You see, what we are seeing is that there are so many reforms that this administration brought, and we have gone through this tax reform bill chapter by chapter, page by page. We have scrutinized it, and we have seen what the content of the reform bill. You see, the petroleum industry bill, which I believe that it is more important to Nigeria and Nigerians than this tax reform bill, almost took over 10 years in the National Assembly before it becomes a law. Suddenly, the federal government is rushing. Suddenly, the federal government developed a much personal interest on the tax reform bill. We have extracted the tax reform bills, and we have realized that there is not even clear definition of terms in that reform bill. If they say derivation at what point? If you are talking of derivation at the consumption point, do we have the actual data what Nigerians are consuming from various states? We don't have. If you are talking about derivation at the headquarters of the company, that means Nigerians will be worshipping Lagos. This is what we are talking about. I refer you to section 3, subsection 3, section 7, subsection 6, section 8, subsection 2, section 23, 28, 118, and 141. That is the supremacy clause of the Constitution. Even if I refer you to the derivation formula, that is section 77. That is talking about the distribution of the derivation point. Section this, section that, section 7, 7, 7. Wọ́n mọ̀ páwọn Haúsá náà, wọ́n mọ̀ section. Ó mọ̀ gàṣùgbọ́n tí arákùnrin sọ náà ni pé àwọn ti ka gbogbo ohun tí ààrẹ Tinubu fẹ́ gbé wá lórí tax reform àtàwọn nǹkan mi àti VAT àti gbogbo ẹ̀. Wọ́n láwọn ò lọ́wọ́ sí i. Àwọn ò gbà ó yé àwọn yéké o kán mọ́ rò pé bóyá mùmí ní làwọn páwọn ò mọ̀ nǹkan kan. Àti wípé wọ́n ní n tán ń pè ní petroleum reform bill tí wọ́n gbé wá ń gbà náà. Wọ́n ní 10 years ni wọ́n deliberate ẹ̀ ló gbà wọ́n láti deliberate láti jíròrò lé lórí nílé ìgbìmọ̀ asòfin pé kí ló dé tí ojú ń kán ààrẹ Tinubu. Èmi wá ní ṣé ẹ lè fi petroleum reform bill tí ẹ lè fi wé tax reform bill ni nítorí ọ̀rọ̀ táàkì àgbòjúlé ìjọba ni ṣùgbọ́n petroleum wọ́n ń jẹ mùdùmùdù ń bẹ ni àti wípé só lẹ́tọ̀ só dáa tán bá lo odidi 10 years lórí láti fi formulate bíìlì kí ló dé òun lẹ tún wá ń rí fáàsì ní tí ò dáa kò dáa ó ti pẹ́ jù wọ́n èlò tó bá ìjọba bíi méjì gan ti lọ tó bá jẹ́ pé 4 years ni tó bá jẹ́ pé oníyé 30 years ni téèyàn kan tún jọba ẹlẹ́ẹ̀kejì ṣe yóò sọ dídì kan ẹlòmíì ò tún ti gorí ẹ̀ kò dà bẹ́ẹ̀ ó ti ń pẹ́ jù ọdún mélòó lẹ fẹ́ fi pinlẹ̀ wèrè ọjọ́ gbogbo gan lẹ fẹ́ yà á tẹ bá ń fi 10 years yìí ṣe òfin ẹyọ kan ṣoṣo ìyẹn ò ṣe wọn gbà fún Ọ̀gbẹ́ni Súnmẹ́jà kó ń bẹ jẹ́ àlọ́sọ́dọ̀ brother iye kan rẹ̀ àwọn IMN Islamic Muslim kìnnì kan tán sáà ní ààrẹ Tinubu ní àwọn lára ní olúùlú Nàìjíríà l'Àbújá àwọn sì fẹ́ bọ́n tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà àwọn ó jọ wọn lẹ̀. Bola Ahmed Tinubu and the persistent attack on Islamic activities in Abuja. I come again. Bola Ahmed Tinubu and the persistent attack on Islamic activities in Abuja. In December 2015, one of the worst massacres in the history of Nigeria happened in Zaria. The Nigerian military, fully armed to the teeth, committed one of the deadliest acts of terror against defenseless civilians. Over 1,000 people were extrajudicially killed and buried in mass graves. Thousands of others were mortally wounded and detained. Some months after this massacre, in an interview with New York Times, which was also published by the German media outfit Deutsche Welle, DW, the Saudi Crown Prince Mohammed bin Salman, MBS, dropped a area massacre was sponsored by the Kingdom of Saudi Arabia, KSA, in their effort to curtail the influence of Iran in Africa. But the KSA is not alone. It's not alone an actor in the massacre. There is the United States of America and Israel, each protecting its interests.
The United States of America is known for its expansionist exploitative agenda on countries that have abundant natural resources, and the latter, which is the Israel, is for a tendency to exterminate any pro-Palestinian resistance. Bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ sọ̀hún ara àwọn táwọn wíre oníjìhádìsì sọnù oníjìhádìsì ọ̀ràn àmọ̀wé tó lọ kà tó ń yí orí rẹ̀ tó ń dorí ẹ̀rú nìkan ṣé ẹ rí i pé ara àwọn tí ìránù tán ń lò rélé kì í ṣe mùsùlùmí tààràtààrà bí n ṣe ń wo yìí o àwọn kan tó máa ń gbé flag ẹ rí i pé gbogbo ohun tó gbé sẹ́yìn ní background náà flag àwọn ìránù àwọn Palestine ní tó fi ń tẹnu ba Israeli àti US àti UK àti gbogbo àwọn West lápapọ̀ báyìí tó fi ń tẹnu bà wọ́n nílùú onílùú òun náà gbà nínú gbogbo ọ̀rọ̀ burúkú tí ń sọ wípé àwọn Iran àtàwọn Palestine pé influence wọn ní Nàìjíríà àti other African countries. Ara àwọn flag tí mufti náà ń gbé kiri rèé o à ń sọ fún yín a ní ọwọ́ Iran wà ń bẹ̀ ọwọ́ Palestine wà ń bẹ̀ náà ò sì fi ṣe bójúbójú wọn sọ síta wọn tó ń lo flag wọn òun ló ń sọ ìtẹ́ eléyìí náà tó ṣe voice tó náà kọ lẹ́tà àtòun àtẹgbẹ́ rẹ̀ Zakiya àbí kí náà pera wọn tán ní ààrẹ Tinubu àwọn ó kìlọ̀ fún. Ẹ rí i pé àwọn ará bíi ṣé torí òṣèlú náà ni ààrẹ Tinubu ṣe ń wo gbọ́n ràn báyìí ṣé torí òṣèlú náà lẹ́sẹ̀ ń wo mufti ràn. Ó náà lẹ́tí gbọ́ yẹn o àwọn Haúsá yìí wọn fẹ́ kó gun omi o gbogbo ọ̀nà náà ń gbà láti fi tako ààrẹ Tinubu tí ọmọ mọ̀ jẹ ní yú ọmọ níta ààrẹ Tinubu mọ̀ jẹ náà àwọn náà pè fún kìnìún wọn láwọn ló kàn kọ́ mọ̀ yanjú ẹ̀. Ó dá o ẹjẹ́ kó ẹjẹ́ padà wá sí ọ̀dọ̀ ilé ìgbìmọ̀ asòfin àti mínísítà tí wọ́n fẹ̀sùn kàn ó wípé báyìí báwo lẹ ṣe kí ló dé tí 50 million di 59 million bó ní iṣẹ́ yíwèé ní ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àjọ mójú wa débẹ̀ pápápá àròjọ mùsùlùkùn. The money appropriated for this item was 50 million naira. But he reported that he received allocation of 59,976,513. And you awarded the contract at the cost of 59,976,513. I would like to have an explanation on this because the appropriated money is 50 million and you are awarded a contract of 59 million. Made the Nigerian goods are not allowed to cross the border for now. So which border have we opened? So the two of you have to take it up with our CEC. We at the Federal Ministry of Industry, Trade and Investment have been particularly concerned about this issue. In fact, because of this, we've doubled up on activities in terms of stakeholder engagements and sensitization on the need for export promotion. Another House of Representative member, Mark Essiet, redirected the question to the minister for answers, even as another lawmaker alleged a fraud had occurred. You awarded a project of 59 million. That has not been answered. How did you manage and fully paid for? Errors in accounting is fraud. There is no different explanation. That you meant to write 49, you wrote 59 is in itself a fraud in accounting. But I'm relieved by the position of the chair to say that the thing had to be represented. Set of 50 is a typing error. My working document is 59 million, 49 million, not 59. So we are sorry about that, sir. Properly, to be able to appreciate the proposal for 2025. Maybe I'm talking of 2024 and somebody talking of 2023, and then another person talking of proposals or revenue for 2025. I suspect that we'll have a proper coordination. So for me, for example, to understand why do you need this amount for 2025, I need to look at what you spent on that item in 2024. So if we don't do it that way, I will talk on 2024, he will talk on 2025, that person will talk about project revenue, and I think at the end of the day, it's difficult to have, in my view, a proper evaluation of what is for. Ó náà lẹ́ti gbọ́ yẹn o ọ̀rọ̀ ṣe ní ó ṣe ní kàyéfì o ṣùgbọ́n wọ́n ní àwọn ṣe mistake ni wọ́n ní typo mi ò mọ̀ pé wọ́n tún máa ń fọwọ́dù typo sí ilé ìgbìmọ̀ aṣòfin o sáti ní kán rí represent gbogbo àwọn dọ́kúmẹ́ǹtì wọn bó ṣe yẹ kán mọ̀ yẹ àwọn ilé iṣẹ́ ìjọba lọ́wọ́ wò rèé
ẹjẹ́ wa lọ tààràtààrà báyìí sínú ìròyìn tí ó mọ̀ kàn. Ìròyìn àwọn ológun náà ni wọ́n ní lẹ́yìn tí àjálù bá ti ṣẹlẹ̀ ní àwọn ológun Nàìjíríà máa ń gbégbèsẹ̀. Wọ́n wá ní kí ló dé wọn kì í gbégbèsẹ̀ kó tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n wà reactive ṣùgbọ́n wọn wà proactive. Àwákọ́lá sọ bẹ́ẹ̀, ọ̀gá ológun gan tó ti fẹ̀yìntì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní téèyàn bá ń ṣe nǹkan kan lọ́nà kan ní gbogbo ìgbà, ó ní àbájáde rẹ̀ ò lè yàtọ̀ sí ti ń rí tẹ́lẹ̀, ó ní kò lè yàjọra, ó ní result kan náà ní ó mọ̀ bá dé. Ìtumọ̀ ẹ̀ náà ni pé tó ní gàrí bá ń ta gàrí tó ṣí ṣọ́ọ̀bù tó wá ń dúró de oníbàárà, wọ́n ní iye tí ń ta, iye igbá tí ń ta, iye kò bí owó tí ń ta náà ni ó mọ̀ ta, iye àpò tí ń ta náà ni ó mọ̀ ta. Èyí tó ta lọ́dún tó kọjá tó tà nídùúta, wọ́n ní iye náà ni ó tún tà ní 2025 tó bá jẹ́ pé ọ̀nà tó mọ̀ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n ó yàtọ̀ sí onígàárí míì tó náà sí ṣọ́ọ̀bù tó ń dúró de àwọn oníbàárà tó tún wá gba àwọn ọmọọṣẹ́ wípé ó yẹ wá kiri lọ, tó náà tún ṣe atótónu tó ń ṣèpolówó agúnmọ́ ọjà lórí gàárí rẹ̀. Wọ́n ní òun ó pa owó ju ẹni tó kàn jókòó sí ṣọ́ọ̀bù lọ. Wọ́n ní tí bàbá ń sọ rí. Ó dá ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára, wọ́n fẹnu ara wọn sọ, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn tátótónu bá ṣe ṣe sí lórí á ṣe sí ká tó wọn wọnú ìròyìn míì bọ̀. I've said it severally on different platforms that you can't be doing the same thing continuously and you want different results. No, you get the same result over and over again as long as you keep repeating yourself. But then there is a time you must sit down and say, what am I doing? Reappraise all what you have been doing and fashion out a new way of doing that same job. It can be in any field. In Boko Haram, banditry, they are all security challenges. And we've been there for like 15 years now. For me, it's been the same approach. And that's why it's not yielding. We are not too reactive. I mean, we are reactive. And not proactive. We are not proactive. And I think but then, what we need to do is to change that approach. We have been defensive, offensive. That's we sit down, let them come to us, then we repel them, we counter them, then we pursue them. No, we should go after them, which is called relentless pursuit. Don't let them stop. Don't let them breathe. Don't let them have time to plan. Continuously seek for them. You are not waiting for them. You are looking out for them. And we have the resources to do that. Look out for them wherever they are and continuously pound them until they tell you, we are not fighting again, we are surrendering, or you neutralize them completely. Don't give them room to sit down, re-strategize because you are now at peace, replan and come back for a counter. Now we are hearing what's happening in the Northeast that we thought were almost finishing. No, because we allowed them. They are surrendering. And so what? Was that the end? No. What happened? You shouldn't have any full stop when you are in a military operation. It should be a comma. And you ask yourself, what next? What after this? What is the next thing to do? And you continue until you put the final full step. But we fight a bit. Once we send them away, we relax. And so you must continuously look out for them. And that's why I say, today we are dealing with Shekau. It took us a long time to get rid of Shekau. Now we are looking for Bello Toji. Lukarawa is coming up. Another group will come up. We should sit down and fashion out a way which is available, which can be done. A way of dealing with the present and a way of preventing any future occurrence. That's what I think we should be doing. And since you don't stem them at the onset because there's no enough intelligence to tell you that something is brewing, immediately it is brewing. You nip it in the bud. Then they will not grow because they know that they start planning. You are aware. How do we plan for that? I said it that we need to change our strategy. Currently, we are doing from top to bottom. We should change that approach from bottom to top. And that means we are going to the grassroots, to the communities. Those will be our eyes and ears on the ground. So when we deliberately harness them, it's not just like when you see something, say something, where are they going to say it to? You must provide the infrastructure on ground where they will say it to. And how do you use that? So if you have those guys at the grassroots, at the community level, that's where the crime starts. So they will tell you immediately something is brewing up. Then you look at it, I want to stop it. Yes, and it will stop. But if you allow them till they finish planning and bring it to you in the cities, it's too late. A lot of lives will be lost. So, rí pé bá ṣe ń sọ ìgan ó yé èèyàn yèké ó dùn mọ̀ràn ìmọ̀ràn bó ti jẹ́ pé Yorùbá wọn ní ẹnu dùn rò fọ̀ ṣùgbọ́n ẹni tó ti wà ń bẹ̀ rí pàápàá jù lọ àwọn náà mọ̀ di kọ́mọdọ́ kì í sóye kékeré o. Àwọn Air Force nù tí wọn ò bá ṣe mistake wọ́n sọ bí àwọn báwọn èèyàn ṣe lè ṣe rí n tó ń pè ní grassroots ibẹ̀ ní gbogbo nǹkan. Ibẹ̀ ni gbogbo ìṣèjọba gan ti bẹ̀rẹ̀. Ibẹ̀ gangan ni origin. Ibẹ̀ gangan ni bí tán ń pè ní orísun béèyàn bá fẹ́ gẹ̀ẹ́tì
ìṣèjọba right tó fẹ́ ṣe ìjọba dáadáa àtòṣèlú o àti ẹ̀ṣọ́ aláàbò ànígbà táwa wà ń kékeré ó láwọn bọ̀dá àdúgbò kan ò ní mọ ibi tó ti wá wọ́n kàn déédéé yọ wọ́n sì wá gbalẹ̀ wọ́n gbàjú rúùmù kan lọ rúùmù ẹyọ kan ni tán bá ti gbà ò ní mọ̀ pé SSS ni wọ́n sì mọ̀ sọ gbogbo àdúgbò wọ́n mọ̀ ọmọ bí ṣe ń lọ wọ́n mọ̀ báwọn ọkùnrin dọ̀wẹ́kẹ̀ wọ́n ní fẹ́bìnrin wọ́n ní ṣe nǹkan kan ọ̀tí ẹ̀ mọ̀ rò pákúdá ìyẹn àkúdá la mọ̀ pé bọ̀dá yẹn àkúdá yà la mọ̀ pé ọjọ́ tó rá máyé báyà àmọ́ ibi tó gbà lọ àtọ́ ti transfer ẹ̀ lọ sí ibòmíì ni ọjọ́ tí riot ti ṣẹlẹ̀ Mọdákẹ́kẹ́ sífẹ̀ nígbà Babangida 1985 ọjọ́ yẹn la rí wípé la rí tó darapọ̀ mọ́ àwọn mopo la mọ̀ pé àṣebọ̀dá SSS ni. ó yẹ lè táwọn fi kókojá lórí ẹ̀ náà ní ti David Umahi àwọn ló ti pariwo lé àwọn contractor lórí o Julius Berger wà lára wọn CCC China náà wà lára wọn pé wọ́n mọ̀ọ́mọ̀ dílé iṣẹ́ ni wọ́n ń fa súnkẹrẹ fàkẹrẹ kí wọ́n lè rí owó àlékún gbà lọ́wọ́ ìjọba wọn ní àwọn ò ní san owó àsanlé tọ́bọ̀ kan àwọn ò ní san pé àjọmọ̀ wà contract wà àwọn náà sì fọwọ́ síwèé pé báyìí ọjọ́ báyìí là á parí iṣẹ́ mu ni ó mọ̀ ga o gbogbo àwọn nìkan kọ́ náà ń serú àwọn nìkan kọ́ àwọn tó ń bá èèyàn kọ́lé lẹ́kọ̀ọ́ náà wọ́n mọ̀ọ́mọ̀ dílé ẹ ti jọ máa ní contract wọ́n á ti sọ time tó máa parí ilé yẹn wọ́n á ti sọ kó tó di time yẹn báyìí wọ́n á kàn fìwé mi ránṣẹ́ ni wọ́n á ní nǹkan tí wọ́n á ní dọ́là ó ti ná náírà pa wọ́n wá máa wá àwáwí àwọn náà sì dílé iṣẹ́ normally how many months ló yẹ kán fi parí ibi tó ń kọ́ yẹn wọ́n ní tó fẹ́ ṣẹlẹ̀ rí oṣù mẹ́rin máì tí wá ní òun ò ní gbà ó kán ba kárí àwọn jẹ́ ọ̀gá àwọn ti kìlọ̀ fóun pé tóun bá padà tún wá béèrè owó gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ òun ẹ sáré bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ̀yà gbọ́rọ̀ lẹ́nu mínísítà Umahi ìyá bá padà dé àwọn kókòjá lórí ìpàdé ọlọ́mọ ìlú tòní. We push them to get the job completed so that it will be commissioned in April. We have set a target that every state controller must present us with 4 projects to be commissioned by Mr. President, beginning from February to 20th of May 2025. So that will be one of them. Then we also inspected the job of CCCC from Port Harcourt to Aba, and we're very dissatisfied with the performances of CCC. And what, as a Ministry of Works, we made up our mind this year is that no matter who is involved, we're going to be telling the public who is delaying the job, so that the National Assembly will be properly guided in whom to invite. Last year, we had a total of 21 billion available. Mr. President made available for the job of Port Harcourt to Aba section, and the CCC was able to claim only 7 billion. That 21 billion should have completed the first carriageway, and still be remaining. And so we have frowned at them, and the controller is going to issue them with notice. And this notice is notice of termination unless they change, the pace of work. The quality of work is good, but the delay is so bad. And, people say, oh, President is constructing legacy projects, has abandoned the existing projects. That's not the truth. The truth is that the contractors must step up, construction. We will not take in 2025 what we allowed in 2024. It will not happen. So the controller is going to issue a 7-day notice to CCCC on Port Harcourt Aba Road. And if they don't change style, if they don't change their tempo, if they don't stop the games they are playing, then we will now issue 14 days termination notice. Because when Mr. President has done everything to provide funding, and then the contractors, they have refused to move the work forward, so that the jobs will be delayed, and then they will be asking for augmentation. That project will never suffer any other augmentation. Rather, we have deployed liquidated damages for delayed, works by CCCC, and it's going to be the same for all the contractors throughout, Nigeria. We're going to be very mobile this year, and I'm happy I have, all the time lucky to have good PAM secretary. My PAM secretary was changed, but this one that came is also a focused person, and I'm happy that we work together to move the infrastructure of Mr. President forward. And to RUCs, it's been a running battle, but let me commend them for working
almost throughout the holidays. And let me commend them again for very good quality work. The work quality has come to perfection, and I'm very happy about it. At the beginning, you were aware that I was not happy with the quality of work, but the work quality has come to perfection, and I'm very happy about that. And let me inform that Mr. President has given a marching order to NNPC, the people funding this project, Ministry of Works, and the NSA to get this project completed as at December last year. And so when we started talking, RCC came up with, they will complete the 2 carriageway by April. Today I'm hearing July. Even if we put July for the completion, the permanent works is less than 20%. And then the 5 bridges, the progress of work is less than 10%. They're working on only 3 bridges out of the 5 bridges. And so we have agreed to sign a kind of addendum, milestone completion every month and payment. And they complained of cash flow. They cannot complain of cash flow for a project that has stayed up to 5 years and that's still holding government money of 18 billion. And so what did you do with the 18 billion? So they can't complain of cash flow. But we have a certificate for them of 8 billion. So I'm going to be on NNPCL to pay them the 8 billion so that they will have nothing to complain. But the next certificate, we are going to withdraw all the money of government that they are holding. So I think RCC needs to get serious. And we insist that the first carriageway and at least 3 bridges should be made available by the end of April so that the president can commission them. gbogbo wọn ló wà lórí ẹsẹ̀ wọn eré wọn lé wọn léré wípé kán deliver kò sí tó kan ìjọba tàbí ààrẹ Tinubu pẹ̀lú àwọn kọngílátọ̀ tẹ gbéṣẹ́ fún tí ní pé ìwọ tó jọ̀gá ní ministry ṣe àmójútó rẹ̀ déédéé ó náà ló fi à ń sáré sọ̀rọ̀ báyìí ẹ̀rí tó náà mú tẹ púrùlù níbẹ̀rẹ̀ fídíò yìí ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀ bó ti ẹ̀ jẹ́ pé ẹ̀yin ti gan díẹ̀ ṣùgbọ́n kán tètè lé wọn léré o kán má fi owó jóná o owó èmi ló kán má fi jóná o ó dáadé amúròyìn wá fún yín ní o kó tó di wípé yóò dìgbà náà lẹ́mọ̀ ní gbogbo tẹ́ promise dà kí ló dé tẹ́ ẹ̀ ṣe. ó náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ ó náà yà ṣe kìlọ̀ wípé ẹ wá ẹ mọ̀ kó bá òun o ẹ mọ̀ tí òun lu ọ̀gá òun ẹ jọ̀ọ́ ẹ parí iṣẹ́ yín ní kíákíá láì jẹ́ bẹ́ẹ̀ àwọn ó kọ termination letter àwọn ó terminate ẹ̀ à ní rí jù báyìí lọ kò dùn kò pọ̀ o sókè báyìí lọ bí oge o ibà ròyìn náà ní ibà sánáwọlé ibà yẹn nàná èmi náà ní ibà lọ straight forward tó bá ti lè rò òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi ní ibà yẹ̀wò kọ̀nfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ibà ọ̀pàpà parada àyà ń parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yá èmi náà ní ibà rìn gínígíní tíkúmi ọ̀tíkúyù mo lérò pé mo ti fi àwọn ìròyìn tó ní rìn gínígíní ó wá pọ̀ yín náà báyìí o ẹ mọ̀ fi rìn mí gínígíní nínú kọ́mẹ́ǹtì yín ẹ mọ̀ bá ń drop kọ́mẹ́ǹtì yín bẹ́ẹ̀ ni ẹ mọ̀ drop according to n tó ṣẹlẹ̀ nínú ìròyìn ní ẹjọ́ kíkí yẹn ojoojúmọ́ là ń kíra wa inú mi ń dùn bẹ́ẹ̀ ṣe mọ́ kí mi ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kí mi ẹ fi kọ́mẹ́ǹtì yín kí mi nípa n tó ṣẹlẹ̀ tá a mẹ́nu bà èyí náà sọ nǹkan kan lórí ẹ̀ ẹ kàn sọ nǹkan kan lórí ẹ̀ yóò dáa fún yín wọ́n mọ̀ expect ẹ̀ torí kọ́mẹ́ǹtì yìí kì í kàn ṣe pa fi ń kíra wa o kọ́mẹ́ǹtì yẹn náà a fi ń gbọ́ àmọ̀ràn tiyín náà ni. ó rà o ẹja mọ́ fẹlẹ́ yìí ká mọ́ fi ṣe báyìí títí tá a fi pàdé lọ́la lágbára ọlọ́run ire lójú owó ire kàbìtì yóò yẹ yín ni kò ní yẹ ẹ̀ lẹ́wọ̀ bẹ́ẹ̀ náà ni á jèrè á fèrè ìjẹ̀kọ láṣẹ ọlọ́run Èdùmàrè mọ̀ràn ni ó mọ̀ ọdún ìbànújẹ́ òní wà àárín wa o. I love you all and I thank you for your time always. God bless you. Bye.